tọ́ mo kí yín káàbọ̀ sórí ìkànnì wa ọ̀pá tv níbi tí à ń ti máa mú àwọn ìròyìn tó ta yẹ́rìyẹ́rì ọ̀gbì ìròyìn àgbọ́ tí a ṣe hà àgbọ́ tí a ṣe àgbọ́ ronú. ẹ jẹ́ ń gbé yín débẹ̀. nǹkan tí mo mú wá fún yín lóyìn ni nípa ọ̀rọ̀ justice for Mohbad, ọ̀rọ̀ tí sista Bukky jesse sọ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Òun mo fẹ́ kí kájọ gbọ́ kájọ wo papọ̀, torí tí ẹ bá gbọ́ nǹkan tí sista Bukky jesse sọ lórí ọ̀rọ̀ yẹn, ẹ mọ̀ pé àwọn òdodo ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ mú yàn ronú ni wọ́n sọ. ẹ wò ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù, ẹ gbọ́ nǹkan tí sista Bukky jesse sọ lórí ọ̀rọ̀ justice for Mohbad, lórí ọ̀rọ̀ Wùmí, gbogbo bí Wùmí ṣe ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tí ò fẹ́ kí justice for Mohbad wà successful. ẹ wò ẹ gbọ́ nǹkan tí. kí n tó gbé fọ́nrán yìí wọlé, fún gbogbo ẹ̀yin tẹ́ miss road, tẹ́ sọnù wá sí orí ìkànnì fúngbà àkọ́kọ́, tẹ́ tí ì máa tẹ̀lé wa lórí YouTube, mo fẹ́ kí ẹ bá wa subscribe kẹ́ sì máa follow wa. aago kélébé kan wà lókè, òun ni wọ́n ń pè ní notification bell, tó jẹ́ pé a notify yín anytime tí a bá post àwọn sweet video tá a máa ń gbé wá fún yín. nǹkan tí Wùnmí sọ ní corona inquest máa kà fún yín. nǹkan tí prime boy sọ ìgbà tó lọ interview ẹ̀ máa kà fún yín. nǹkan tàdúrà sọ máa kà fún yín. Now, the reason for this show this morning, the reason for this show is that pé ṣẹ́rí gbogbo àwọn tó sọ̀rọ̀ nípa ikú tó pa Mohbad, àwọn tó witness ẹ̀, ẹ lọ wo gbogbo ọ̀rọ̀ tí gbogbo wọn sọ kò correlate. Bó tiẹ̀ jẹ́ pé àwọn olórí burúkú tó sọ pé kán sọ wọn ò ní làákàyè bó ti hùn kó kéré mọ́. Àwọn kan wọ́n ń gbé rúmọ̀ sí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ra lé fún bàbá. Ẹ bá mi disregard rúmọ̀ yẹn. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ra lé fún bàbá. Bàbá ò tí ì nílé kankan. Ilé tí bàbá kọ́ fún ara wọn sí Kòròdú nìkan ni bàbá ní. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ra lé fún bàbá. I am confirming to you today on the 6th of March 2024, reporting from Manchester pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ra lé fún bàbá. Bàbá ò tí ì nílé kankan. The only ilé tí bàbá ní ni ilé Kòròdú wọn yẹn. So ẹjọ́ ẹ má lé aláàánú fún bàbá. A lè rẹ́ni tó ti fẹ́ kọ́lé fún wọn bẹ́ẹ̀ yẹn, tó bá rí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ra lé fún wọn, wọn ò ní kọ́ fún wọn mọ́. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ra lé fún bàbá ṣe ti gbọ́. ẹjọ́ ẹ disregard rumor yẹn. Thank you so much. Secondly, I want to talk about Wunmi today. Mo ti sọ fún yín pé me, I'm a very deep thinker. Ṣé mo pé ìgbà tí ikú Mohbad ṣẹlẹ̀, ṣé nǹkan tí mo sọ yín, ìgbà tí ikú Mohbad ṣẹlẹ̀, gbogbo wa because kí ló pọ̀ ọmọ kékeré yìí, kí ló pọ̀ ọmọ kékeré bó ti yẹ pé many of us are mọ̀, but kí ló pọ̀ ọmọ kékeré yìí, gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ yẹn ṣe mọ̀ nǹkan tí mo sọ yín, kò jẹ́ kí gbogbo wa pay attention to details, kò jẹ́ kí gbogbo wa pay attention to how it all started. Tó ẹ pa pay attention ni a ti mọ̀ tipẹ́ pé Wùnmí ló pa Mohbad, ṣé nǹkan tí mo sọ yín, but because we did not pay attention to details, so mo wá jókòó, mo wá padà lọ, mo wá pe àwọn èèyàn tó lè fún mi ní àwọn nǹkan tí mo wá, wọ́n ṣáà fún mi, which I thank God. Sister Tenny, Sister Tola, God bless you, Sister Neki, my PAs, everybody, God bless you. Wọ́n ṣáà bá mi get nǹkan tí mo wá yẹn. Mo máa ka díẹ̀ fún yín láàárọ̀ yìí, ẹ bá mi farabalẹ̀. Gbogbo nǹkan tí mo fẹ́ sọ fún yín láàárọ̀ yìí, mo fẹ́ bring the point out of it ni. Ṣé nǹkan tí mo sọ yé yín? Yeah. And secondly, many people ń pè mí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò ṣiṣẹ́ mọ́. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń ṣiṣẹ́. Ṣé mo pé àwọn information minister, commissioner for information, ó sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé 10 weeks, only 10 weeks ní nǹkan tó send sí America yẹn làwọn máa fi gba result. So we are counting that 10 weeks. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is a professional man, intelligent man. Kò ní fẹ́ share anything until 10 weeks yẹn bá dé. Tá bá gba result, then we take it up from there. So don't think because you are not seeing Baba on Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ or Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is not talking about Baba, don't think pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti stop.
Berekete will stop. He's still fully into the justice for Mohbad. He's just waiting. He got to give the information, commissioner for information, his respect. He had to give them benefit of doubt to wait for the in sense America code, which is 10 weeks. Emma Katoba to 10 weeks. Then we kick off. So that is that. Now, Bishe Solo, God bless you. I'm a very critical thinker. Mo wa lo gere mo pe gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ẹ jẹ́ ká lọ mú láti bẹ̀rẹ̀. Ṣé ń gbọ́ mi? Facebook love and like please. Àti bẹ̀rẹ̀ mo fẹ́ ká bẹ̀rẹ̀ láàárọ̀ tẹ́ bá mi máa pinpoint. Ṣé nǹkan tí mo sọ yé yín? Mo discover àwọn nǹkan kan nígbà tí Mohbad kú, which I will be putting to everybody today. Ẹ farabalẹ̀ o. Èmi náà kánjú o, but ẹ bá mi farabalẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ bá mi farabalẹ̀. Now, ìgbà tí Mohbad kú, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ìgbà tí Mohbad kú, a lot of things ló ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? A lot of things ló ṣẹlẹ̀. Tí mama kà fún yín ní àárọ̀ yìí. Ṣé ń gbọ́ mi? Mo ń bọ̀. Nǹkan tí Wùnmí sọ ní corona inquest. Màá kà fún yín. Nǹkan tí Prime Boy sọ ìgbà tán lọ interview ẹ̀. Màá kà fún yín. Nǹkan t'Àdúrà sọ. Màá kà fún yín. Now, kí ni reason for this show this morning? The reason for this show is that pé ṣẹ́rí gbogbo àwọn tó sọ̀rọ̀ nípa ikú tó pa Mohbad, àwọn tó witness ẹ̀. Ẹ lọ wo gbogbo ọ̀rọ̀ tí gbogbo wọn sọ kò correlate. Bó tiẹ̀ jẹ́ pé àwọn olórí burúkú tó sọ pé kán sọ wọn ò ní làákàyè bó ti hùn kó kéré mọ́. Ṣé ń gbọ́ mi? Wọn ò ní làákàyè bó ti hùn kó kéré mọ́. Àwọn tó lecture wọn pé because gbogbo wọn ló mọ̀ nípa ikú yẹn. Wùnmí ni number 1 tó mọ̀ nípa ikú yẹn. Gbogbo wọn tó wà nínú ilé ìgbà tí Mohbad kú, wọ́n pè wọ́n jókòó, ìwọ sọ báyìí, ìwọ sọ báyìí. But unfortunately, tẹ́ bá lọ ka gbogbo nǹkan tí gbogbo wọn sọ pátá kò jọra wọn. Ìbẹ̀lẹ̀ tí kọ́kọ́ bá mọ̀ pé wọ́n mọ̀ nípa ikú Mohbad, ọwọ́ gbogbo wọn ò mọ̀. Ẹ bá mi dìyẹn mú. Now, mo bá ka nǹkan tí gbogbo wọn sọ lẹ́yọ kọ̀ọ̀kan, then we take it up from there. Nǹkan tí Wùnmí sọ ni from Mohbad's wife on the fight Mohbad had with Prime Boy. Ẹ má gbọ́ o. Ẹ farabalẹ̀ o. Ó ní, I followed Mohbad to the Ikorodu show with our son, Liam. Wùnmí, why did you follow Mohbad to Ikorodu with Liam? Ẹ bá mi kọ́lẹ̀. Prime Boy was also with us in the same car. We got there about 7 p.m. and Mohbad performed at 9 p.m. I sat in the car with Liam. Wùnmí, I'm asking you this question now. Why did you go to the show with Liam? Ṣọba tí ń tẹ̀lé Mohbad lọ sí show tẹ́lẹ̀ ni. Kí ló dé tó yẹ pé jọ́ yẹn ó gbé Liam ó gbé lọ sí show. Show ti lé àwọn tó bọ́ta nínú ilé tó ní kán wọlé kán sápamọ́ sínú ilé ni. Wùnmí, we need that answer from you. Why did you go with Mohbad to the show? Come and tell us the reason you took your 4-month-old baby to a show that has no security, a show in Ikorodu Berigbe. You had the effrontery. Ọmọ tó ń kẹ́sì pé wọ́n ṣépè fún wọn fẹ́ pa. Ọmọ yẹn ló gbé lọ sódì di àárín show tó ti ń jùgò, tó ti ń yìnbọn, tí ò sí security. Ó rántí pé wọ́n fẹ́ pa ń gbà yẹn. Ìgbà táwa ń sọ òótọ́ wọ́n sì lọ sọ pé wọ́n fẹ́ pa. Wùnmí, ò ní ṣe oríire. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Only I sat in the car with Liam when Mohbad finished his performance. Okay, now what is the essence of you going to that show when you sat in the car? I thought you were going to help Mohbad to sell the tickets. I thought you have something you want to perform on the stage. Because I will Kiss Daniel. Ohun àti ìyàwó ẹ̀ wọ́n jọ máa ń jó ni. Tó bá ti fẹ́ release album kan, wọ́n jọ máa jó, wọ́n máa gbé síta. So Wunmi, you just went there to sit in the car in the cold nínú ọyẹ́ yẹn. Ó gbé ọmọ tuntun jòjòló lọ. So what is your essence of going to Mohbad to the show if you had no plan?
I sat in the car with Liam. When Mohbad finished his performance, he wanted to enter the car. When his fans surrounded him and started screaming his name, he brought out 100,000 and gave them. Still, the fans did not let him be. So he told someone to call a bouncer to disperse them. Before the bouncer came, he entered the car with Prime Boy. I sat down in the middle. When the fans were still complaining they wanted more money, Mohbad sent his younger brother to go break down some cash so he could give them. But it took so long before he came back. This made Prime Boy furious and he scolded Mohbad's brother. And that one insulted him. Adura Shola ye enter. You want him to me that one. In Kanye. Kini ye. Kotie. Pon gbogbo yin lenu ebi yin. Togo ti me po ni jekuje ni. Only and that one. Abegbo. E wo bo se qualify baba okwe. Because as a matter of fact, baba okwe ladura je. Abegbo ni. When the fans were still complaining they wanted more money, Mohbad sent his younger brother to go break down some cash so he could give them. But it took so long before he came back. This made Prime Boy furious and he scolded Mohbad's brother. And that one insulted him back. Prime Boy now turned to Mohbad and said, "Your brother is insulting me in your presence. And you are not saying anything." Shengbomi, this made Prime Boy furious and he scolded Mohbad's brother. And that one insulted him back. Prime Boy now turned to Mohbad and said, "Your brother is insulting me in your presence. And you are not saying anything." Now, Esoba mi di ro kan mu be ti Wunmi pa. Wunmi sọ pé ìgbà tí Adura insult Prime Boy. Prime Boy was sọ fún Mohbad pé wo ba Adura ṣe insult me and you are not saying anything. Now, this is my question to Wunmi. Wunmi, was that day the first time Adura is going to insult Prime Boy? At the end of the day, gbogbo wọn ti John ṣe now. So mama insult ara wọn. So o ṣe wá jẹ́ ọjọ́ yẹn gangan ni Prime Boy ma wá dìbò pé Adura insult òun. Kí ni Wunmi fẹ́ establish ńbẹ̀ yẹn? Wunmi fẹ́ establish nǹkan tó fàjà Mohbad àti Prime Boy which tí ò dẹ̀ ṣẹlẹ̀. Nǹkan ibi tó ń bọ̀rọ̀ lọ nìyẹn ò ṣe ń gbọ́ mi. Wunmi fẹ́ establish nǹkan tó fàjà Prime Boy àti Mohbad. So ó try láti fi rọ́bọ̀lẹ̀ ẹ máa gbọ́ lọ. Prime Boy now turned to Mohbad and said, "Your brother is insulting me in your presence and you are not saying anything. I can never allow my own younger brother to insult you. But these are the people tó yẹ pé wọ́n ti jọ dàgbà ládùúgbò. Kí ló fa gbogbo eléyìí? Èèyàn tuntun tó bá ṣe join Mohbad ló máa sọ gbogbo eléyìí. Prime Boy has been Mohbad's friend from ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà ayé wọn. So why ti Prime Boy máa sọ pé àbúrò mi ò kí ń bú ẹ báyìí, wo bá burú ẹ ṣe ń bú mi. Tọ́jọ́ ṣe kékeré tọ́jọ́ dàgbà. Gbogbo wọn ti mọwọ́ ara wọn now. Wunmi is trying to establish pé nǹkan tó fàjà ẹ máa wò. I can never Prime Boy now turned to Mohbad and said, "Your brother is insulting me in your presence and you are not saying anything. I can never allow my own younger brother to insult you." This led to a big argument. This led to a big argument between Prime Boy and Mohbad. Báwo ni pé Adura insult Mohbad or insult Prime Boy? This led to a big argument between Prime Boy and Mohbad. Along the line, Prime Boy said, "Mohbad, shut up." Ṣé ń gbọ́ Wunmi? Wunmi sọ pé along the line, àwọn tó ti jọ ń ṣe kékeré tán jọ ṣe kékeré. Ó wá di pé Adura insult Prime Boy, ó wá fàjà, ṣé ń gbọ́? Wunmi ìtòrò ti mọ̀ pé Mohbad ò sí ńbẹ̀ mọ́ láti defend rẹ̀. Wunmi, ó tún parọ́ títí ó tún parọ́ mọ́kù. Ìṣẹ̀dá ò lè ṣe rere láyé Wunmi. Ìkà ni ẹ́, olórí burúkú ọmọ ni ẹ́. Ọmọ tí ò lálùbáríkà lára. Àjẹ́ apọkọjáyé. Ó pa Mohbad láti jọ kó má lè fún wa ní common reason tó pa Mohbad. Tó dẹ̀ tún sọ pé I know what killed him. Nǹkan tó pa tó mọ̀ yẹn kó kú mọ́ ẹnu, kó kú mọ́ gbogbo ayé ẹnu. Kó má gbélé ayé ṣe rere àfi tó bá sọ nǹkan tó pa Mohbad. Olórí burúkú ọmọ. Ó tún ní effrontery ó wá síta. I know what killed Mohbad. I will not talk. Kó di odi pẹ̀lú kó bá ṣe sọ̀rọ̀ yẹn. Kó di odi tó bá bọ́ta sọ̀rọ̀ yẹn. Àìlàlà ló máa fẹ́ jẹ́ wẹ̀. I can never allow my own younger brother to insult you. This led to a big argument between Prime Boy and Mohbad. Along the line, Prime Boy said, "Mohbad, shut up." That statement infuriated Wunmi. Wọ́n kọ́ ló kọ òyìnbó yìí o. Tó bá jẹ́ wọ́n ló kọ́kọ́ pa mí. Ìwọ báwo? Ìwọ. Olóbò òsèré ìwọ. Àṣànà. Gbogbo nǹkan tó jẹ́ kó fi mọ̀wé kọ́.
spam ti gba gbogbo entitlement ọpọlọ ẹ. Olóbò jomi joke. This led to a big argument between Primeboy and Mohbad along the line. Primeboy said Mohbad shut up. The statement infuriated Mohbad. He came out of the car, went to Primeboy's side and opened the door. When Mohbad got out of the car, I also got down to call the other guys that followed us, who were in the second paddle, so they could also settle the fight. By the time I got back, I saw some crowd already trying to intervene them, and I saw wound on his hand. Now, Shegba continue with me so. Shegba Wunmi fagbon yo ara nbe yen. Ó sọ pé ó sí ńbẹ̀, ó nígbà tó padà lórí egbò lọ́wọ́ Mohbad. But ìgbà tó máa deliver nǹkan tó ṣẹlẹ̀ fàdúrà. Àdúrà sọ pé òun ò sí ńbẹ̀, ó lọ sọ fóun pé Primeboy, ẹ má ṣe gbogbo yín point irọ́ ọmọ ìṣá. Àdúrà sọ máa kàtà àdúrà yẹn náà. Àdúrà sọ pé ó sọ fóun pé Primeboy bá Mohbad jà ló ṣe léṣe. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé wá sí pé Mohbad àdúrà wà nínú mọ́tò, àdúrà ló fàjà wọn. Àdúrà dẹ̀ sọ pé òun ò witness ẹ̀. Ìwọ náà sọ fún wa sí pé ó sí ńbẹ̀. Ìgbà tó lọ pé àwọn èèyàn kó tó dé ló ti rí egbò lọ́wọ́ Mohbad. Náà kí mo fẹ́ sọ fún yín, ṣé egbò tó sọ pé wà lọ́wọ́ Mohbad yẹn bàbá ńlá irọ́ ló ń pa. Ṣé rí egbò yẹn, egbò kínkínní kan ni kò tẹ́ ń ṣepò egbò tó fa ikú Mohbad. Àwọn Wunmi ló lọ Photoshop ẹ̀. Exactly, Busola. There was no fight. Wunmi made all these things up. Kò síjà rárá. Script tó kọ fún Wunmi nìyẹn. Ṣẹ́rẹ́ tó kọ script yẹn fún wọn, làákàyè ẹ ti yòrò olódo ni. Ẹ rí pé script gbogbo wọn kò align. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni gbogbo wọn sọ. There was never a fight in Ikorodu, but Wunmi jẹ́ kó yé wa pé egbò tó ti wà lọ́wọ́ Mohbad tí a mọ̀ nǹkan tó ṣe egbò yẹn láti jọ yìí. Wunmi sọ pé egbò yẹn ni egbò yẹn ló wà ńbẹ̀ ìgbà tóun máa fi dé. Ẹ rí nǹkan tó ṣe mẹ́yẹn, ó yọ ara ẹ̀ ipò wò rí nǹkan tó ṣẹlẹ̀. Wunmi, unfortunately, there was no fight. Ṣé ń gbọ́ mi? Ayé ti dáyé social media. Odindi celebrity wà wọ́n ń bàjà, kò dẹ̀ ní sí fídíò. Gbogbo wa dẹ̀ ti gbọ́dọ̀ pé Primeboy bọ́ta, ó sọ pé òun àti Mohbad ò jà rárá, wọ́n fẹ́ parọ́ mọ́ òun ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Wunmi narrated the reason on why Mohbad refused to go to the hospital. Ẹ máa gbọ́ o. The reason why Mohbad refused to go to the hospital earlier was because he had a phobia for hospital ever since the NDLEA issued happened that gave him water. Ṣé rí pé Wunmi tún ti parọ́ mi báyìí? Ó sọ pé Mohbad ní phobia for hospital. Ẹ bá bá mi dé o. Ìjọ tí n bá ní gbogbo full day. Màá máa play àwọn show yẹn fún yín. Ó sọ pé Mohbad ní phobia for hospital. Ṣé gbogbo yín rántí fídíò ìyá Mohbad tí mo play ní last week Thursday. Ìyá Mohbad sọnù fídíò yẹn pé ìgbà tí Mohbad pè òun, Mohbad ní òun wà lọ́spítù kóun wá bá òun níbẹ̀. Wunmi sọ pé Mohbad ní phobia for hospital. Mo gbé kinní kan jáde tí Mohbad lọ sọ́dọ̀ dentist. He was looking calm and fresh. Òun àti Primeboy ló lọ síbẹ̀. Àwọn olórí burúkú kan sọ pé dentist ni kò ń ṣe hospital. Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni. Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni. We have hospital. We have health professionals. Under that tree of health professionals, we have different professions. We have dentists, we have gynecologists, we have physiotherapists, we have dentists, we have all sorts of, under that tree of health workers, we have different branches. Àwọn olórí burúkú aláyé bàjẹ́ apọkọjáyé bíi ti Wunmi kan, wọ́n sọ pé ṣe bí dentist lọ kò ń ṣe hospital, sórí yín burú ni. Wunmi sọ fún wa sí pé Mohbad ní phobia for hospital. But at least several places tí Mohbad lọ hospital. Meanwhile, Wunmi ò sọ. Ṣé gbogbo yín rántí pé Wunmi ò sọ pé Mohbad ní phobia for hospital. Ó sọ pé torí àwọn Naira Marley. Ṣé gbogbo yín rántí? Wunmi sọ pé torí àwọn Naira Marley máa lọ gbé ibi nǹkan tóun náà kọ máa kà fún yín gbà. Wunmi sọ pé torí àwọn Naira Marley ni Mohbad ò ṣe kí n lọ hospital mọ́ ṣe rántí. Ó ní torí kọ́ má bàa pa. But ó tún sọ bí báyìí sí pé Mohbad ní phobia for hospital ìtorí omi tí NDLEA fún gbà yẹn. Ṣé rí pọ́mọ yìí oríṣiríṣi rọ́ ló ti pa lórí social media. Ẹ jẹ́ ká máa sọ lọ. That they gave him water and he landed at the hospital. He was so scared of the hospital to the extent that when my delivery date was due, he was persuading me to deliver at home.
all because he did not want to enter the hospital. Ṣé ti rí Wùnmí bí báyìí? Ó sọ pé Mohbad bẹ̀rẹ̀ hospital débi pé ìgbà tó ń fẹ́ bímọ ẹ máa gbọ́ o. Ó ní ìgbà tó ń fẹ́ bímọ, ó ní Mohbad persuade òun kó mú bímọ sílé. Ta ló fẹ́ gbẹ̀bí Wùnmí nílé? Ṣebí Wùnmí gangan ló sọ fún Mohbad pé òun fẹ́ lọ sọ́dọ̀ alágbo ìtorí rituals tó fẹ́ ṣe ìtorí ilé ọba tọ́mọ ẹ̀ ti wá. Now ẹ tún gbọ́ nǹkan tó ń sọ mí báyìí. Ó sọ pé Mohbad sọ pé kóun má lọ sọ hospital pé ibi tó bẹ̀rẹ̀ hospital dé. This is Mohbad. Mohbad bẹ̀rẹ̀ hospital. Ó sọ pé torí NDA fún lómi. Ẹjọ́ ṣé NDA ń ṣiṣẹ́ lọ hospital ni? Ṣebí Wùnmí sọ pé torí Mohbad bẹ̀rẹ̀ hospital ìtorí pé àwọn Naira Marley, àwọn Godfather music, wọ́n lè ṣe rántí tí mo kà fún yín last week máa kà náà sí. Ó sọ pé wọ́n lè plan pẹ̀lú àwọn doctor kan pa Mohbad. Wùnmí ò ní ṣe oríire. Bó ṣe ń da gbogbo àwa Nigerians lórí rú. Bó ṣe ń fi rọ́kan bò kan mọ́lẹ̀. Wo èmi àti ẹ wíìkì ni kò ní gbẹ̀yìn. Nǹkan tí máa ṣe fún ẹ. Ṣorí nǹkan tí máa gbé jáde fún ẹ. Á fi ẹ dóbi pé ò ní rí escape route kankan mọ́. Mo ti ń prepare. Ó kù kó jiná kí n gbé wá fún ẹ. Ò ní ní escape route kankan Wùnmí. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ ni. Ṣé pé mo ti promise láti 2 weeks ago. Mo ti ń palẹ̀ mọ́ gbogbo ẹ̀ sì tí máa wá gbé fún ẹ. Màá wá wo ọgọ́ tó fẹ́ pa ìwọ ló ṣì ọmọ yìí. Ẹ jẹ́ ká máa kà á lọ. Ẹ máa gbọ́ o. Ó ní, he was persuading me to deliver at home, all because he did not want to enter the hospital. When Mohbad started vomiting and becoming weak, I screamed for help. Someone offered to drive us to the hospital. Ṣé gbọ́ lórí burúkú? Ẹ jẹ́ bàbá mi farabalẹ̀ gbọ́dọ̀ yìí o. Wùnmí sọ pé gbà tí Mohbad ń bì. Someone offered to take Mohbad to the hospital. Mohbad tó ti kú sínú ilé. Ṣé wọ́n ti pọ́n parọ́ mọ́ hospital yẹn? Ẹ̀wọ̀n kan tí Wùnmí sọ sí bíbáyìí. Ó ní ìgbà tí Mohbad ń bì. Someone offered them to take them to the hospital. Ṣebí Mohbad ní mọ́tò. Ṣebí Mohbad ní driver. Why is someone kí ló tó yẹ pé èèyàn kan bá wa dárúkọ èèyàn yẹn? Ẹ jọ̀ọ́ gbogbo yẹn bá ṣé ẹ farabalẹ̀ gbọ́ mi ṣá? Ṣó ń yé yín ẹ bá ń confirm? Wùnmí sọ pé ìgbà tí àwọn délé Mohbad wá ń bì. Mohbad ń bì, èèyàn kan wá offer láti gbá wọn lọ hospital. Báwo ni èèyàn kan ṣe offer láti gbé lọ hospital? Mohbad ní mọ́tò. Mohbad ní driver, Mohbad lẹ́yìn tó ń drive ẹ̀. So why téèyàn kan ṣe máa offer láti gbé lọ hospital? Ẹ jẹ́ ká máa sọ lọ. Someone offered to drive us to the hospital. As we were on our way to the hospital, it was me, Mohbad's cameraman, and one other guy that were in the vehicle with the driver. We sat at the back with Mohbad, making effort to save his life. Wùnmí, you never made any effort to save Mohbad's life. O dákẹ́ ńjọ́ yẹn ni. Àbí kò yé yín? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. It was the driver stretched his hand to the back and held Mohbad's hand. Then he told us that the hand was very cold. Ẹ máa gbọ́. By then we had entered into traffic. We had to stop a bike man. One of the guys was with Mohbad in the bike. One of the guys was with Mohbad. Gbogbo yẹn farabalẹ̀ o. Nǹkan kan mo fẹ́ mú bọ́tà fún yín báyìí. Ẹ máa gbọ́. The driver stretched his hand to the back and held Mohbad's hand. Then he told us that the hand was very cold. By then, we had entered into traffic. We had to stop a bike man. One of the guys was with Mohbad on the bike. So, ó sọ pé bàtà àwọn gbé Mohbad lọ. Hold up, mú. So, àwọn gbé Mohbad sórí bike. Èèyàn kan wà pẹ̀lú Mohbad lórí bike. Ṣé mọ nǹkan tó fẹ́ establish ń bẹ̀? Ṣé rántí pé Dàgóṣà bọ́ta? Dàgóṣà parọ́ pé Mohbad fẹ́ ṣe ara ẹ̀rìn wọnú hospital. Mo sọ fún yín pé wọ́n ti plan ikú Mohbad. Wọ́n wá ti sọ nǹkan tó ní kálukú máa sọ fún wọn. Kò ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní Wùnmí sọ yìí. But ẹni tó pa Mohbad tọ́jọ́ plan ẹ̀. Ìwọ nǹkan tó bá sọ ni, nǹkan tí wọ́n máa sọ ni, nǹkan tí wọ́n máa sọ ni, nǹkan tó kọ fún Mohbad ni Mohbad, nǹkan tó kọ fún Wùnmí ni Wùnmí sọ mí báyìí. Ṣé rántí pé nìkan sọ pé òun rí Mohbad tó fẹ́ sí ara ẹ̀rìn wọ hospital? Ṣé rántí pé Mohbad Dàgóṣà tí ò gbójú síta táwọn mọ̀ pé Dàgóṣà nígbà yẹn ṣé rántí tẹ́nìkan ṣe voice note ṣé rántí olórí Bukky gist lover aláyé báyìí tó yẹ pé ikú tó máa kú báyìí ó máa kú tó yẹ pé wọn ò ní rí egungun ẹ̀ kọ́kọ́ ṣà lórí títì ni ṣé gbogbo yín rántí? Ẹ jẹ́ kí n máa kà lọ. We had to stop a bike man, one of the guys with Mohbad in the bike, while I took another bike
and I was following them. We got to the hospital and rushed him in. The doctor and nurses attended to him immediately. Am I gbọ́? Ṣé ń gbọ́ mi? Ẹ ti rí nǹkan tí mo fẹ́ establish ń bẹ̀ yẹn. Ṣé mo pé bọ̀bọ́ kan Dàgóṣà bọ́ta. Ṣé wọ́n ti pé Dàgóṣà bọ́ta ó sọ pé wọ́n gbé Wùnmí wá sí hospital. Wọ́n gbé Mohbad wá sí hospital. Mohbad fẹsẹ̀ ara ẹ̀ rìn wọnú hospital. Nǹkan tí Wùnmí fẹ́ establish yẹn because irọ́ tó ti sọ fún gbogbo nǹkan tó ti sọ fún gbogbo pé kó sọ. Maloka update hospital yẹn náà fún yín o. The doctor and nurses attended to him immediately. After about 15 minutes, the doctor came out and told us Mohbad was dead. I was like, what do you mean by dead? Is that how people die? Someone that was still gisting me with some Wumima Parosha Busolo Yesile, thank you very much. God bless you, ma. Wumi sọ pé òun sọ fún doctor pé báwo ni Mohbad ṣe máa kú. Someone that was just gisting me few minutes ago. Wumi ṣe mo sọ pé Mohbad ò lè sọ̀rọ̀ mọ́ ni ó ń bì. Òun ló tún gist a few minutes ago. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. After about someone that was still gisting me some few hours ago. What could have killed him? I didn't believe the doctor. By then, I already called Mohbad's cousin, who was in Naija, to come over. He got to the hospital after 20 minutes. Then we rushed Mohbad to another hospital, and the doctor said he was brought in dead. Ṣé ń gbọ́ mi ṣá? Ẹ jẹ́ ká máa kà lọ. Mo ń bọ̀. Ẹ má bínú. Only after the doctor declared him dead at the second hospital, I did call his dad. After the doctor declared him dead at the second hospital, I did not call his dad because we were not in good terms. But I called his mom and his auntie in Sango. Ṣé ń gbọ́ mi? Now, ẹ wo lórí burúkú ọmọ ẹ̀. Ó sọ pé ó sí ní good times pẹ̀lú bàbá yẹn ló ṣe pé ìpọ́mọ ẹ̀ kú. Ṣùgbọ́n gbà tí bàbá débẹ̀ tó mọ̀ pé bàbá ń bọ̀ nínú ilé yẹn. Bí bàbá ṣe débẹ̀ oní bàbá, wọ́n ti pa o. Ẹ lọ rú ọmọ yẹn. Wùmí ò ní gbélé ayé ṣe ohun rere. Gbogbo ìdààmú tó fi gbogbo àwọn òbí Mohbad sí àti àwa tá mọ̀ Mohbad tó fi wá sínú ìdààmú láti oṣù kẹjọ tí Mohbad ti kú. Wùmí ò ní ìsinmi bó ti hùn kó kéré mọ́. Ìsinmi ti jìnnà sí ẹ láti jọ́ tó ti pa Mohbad. Ò ní ìsinmi. Ẹgbọ́n kan tó sọ, ó lóun odindi ọmọ kú tí ò kí ń ṣadìyẹ wà láìtọ́lá ìfọ́bí láìwazim. Tí ajá gan bá kú nílùú tí mo wà, wọn ò bí ìyá ẹ̀dá kó má pẹ́ tó najá tó bá jẹ́ pé òṣèṣì pajá. Àbájá alájá kú sí ẹ lọ́wọ́, àbó ń drive pajá yẹn. O gbọ́dọ̀ dúró, o gbọ́dọ̀ pe ọlọ́pàá, o gbọ́dọ̀ pe paramedics, o gbọ́dọ̀ fún wọn ní narrative nǹkan tó ṣẹlẹ̀. Ká má wàá sọ odindi ọmọ, ó sọ pé òun bá bàbá ọmọ yẹn jà. Wùmí, ó dàbí kí n rí ẹ kí bọ́ ní ojú ẹ̀ kí n yọ gbogbo ojú ẹ̀ sílẹ̀. Kọ́ mú òbú ẹ, kọ́ gé, kọ́ castrate ẹ. Kó má jára ayé, kó má jára ọ̀run. Kó fi gbogbo ìnira àti ìdààmú kó fi gbé ní ayé ẹ̀ tó máa fi kú. Ìkà ni ẹ́. Ìwọ ni ìkà tí gbogbo ayé ń wá kiri. Ìwọ ni ìkà tó ń gbé ní èṣù. Ìwọ ni ìkà tó ń gbé ní àwọn oníṣẹ́ ibi. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ ni. Ó sọ pé ọmọ bíbí àti òkú kò síjà tẹ́lẹ̀ máa jànú ẹbí, kò síjà tẹ́lẹ̀ máa bára yín jà láyé. Ọmọ bíbí àti òkú ló máa ń jẹ́ kí ìjà parí. Ó sọ pé òun bá bàbá jà, ó sọ fún pọ́mọ ẹ kú. Kò ṣe pé nǹkan tí Wùnmí mi nìyẹn o. Nǹkan tó ti sọ fún nìyẹn. Ṣé ń gbọ́ mi? Nǹkan tó ti sọ fún Wùnmí nìyẹn. Ẹni tó sọ fún kó pa á. Ó sọ fẹ́ nìyẹn pé tó bá béèrè pé kí ló ṣẹlẹ̀ ńkọ́. Ìyẹn wá mú pépà àti báírò. Ó bẹ̀rẹ̀ sí ní kọ script fún gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Nǹkan tó ní kí Wùnmí sọ nìyẹn. Nǹkan tí Wùnmí ti bá wọn plan pé òun máa sọ nìyẹn. Ó pé bàbá ọmọ. Wùnmí, ṣé Mohbad lè jẹ́ ọmọ olówó? Ẹ má jẹ́ kí n pa àwọn olówó tó lówó jù. Ṣé Mohbad lè jẹ́ ọmọ olówó kí ọmọ bàbá yẹn kú kó lóò pé bàbá ẹ̀ kó lè ń jà? Ṣọ́ọ̀tì ẹ̀ bí pọ̀ rí yàrá ìyá ẹ̀ dání kó lóò ń bá bàbá ọmọ olówó jà. Ṣó fẹ́ kú ni àbò fẹ́ parun láàyè? Wùnmí, ṣé Mohbad lè jẹ́ ọmọ Ọ̀tẹ́dọ́lá kó sọ pé bá bàbá sọ̀rọ̀ ìtorí pé ọmọ ẹ̀ kú?
Bíbélì mi jẹ́ kó yé mi pé tí wọ́n bá ṣe rere ara kì yóò ra ya o. Wùmí tó bá yẹ pé lóòótọ́ ni Mohbad ikú Ọlọ́run, ìwọ gangan ló bá pe bàbá ẹ̀, ṣùgbọ́n ó ti mọ̀ pé conscience ò lè jẹ́ kó pé ẹ̀rí ọkàn ò lè jẹ́ kó confidently pe bàbá yẹn pé ọmọ yín ti kú o. Ó wá lọ ń pè ìyá àjàrà búkà olórí burúkú 120 mi ẹni táyé ò yẹ working cops òkú èèyàn ẹni tí ò ní nǹkan kan nínú ìgbésí ayé ọmọ yẹn. Arámidé God bless you. Ẹni tí ò ní nǹkan kan ní ìgbésí ayé ọmọ yẹn ó sọ pé yẹn ni wọ́n lọ ń pè. Ẹ̀yin èṣù ọ̀dàrà méjì tẹ́ ẹ̀ wáyé wá ṣe rere, ilé ayé asán lẹ́wà tẹ́ sọ pé ẹ wá lé ayé ìmúlẹ̀ mọ́fọ́ lẹ́wà, ayé ìpayín kìkì lẹ́wà tẹ́ sọ pé ẹ wáyé. Wùmí ò ní gbélé ayé ṣe ohun rere, mo sọ pẹ̀lú full chest mi. Tún lọ káwọn olórí burúkú blogger ìbọ̀ta, mo sọ fún ẹ mo ò ní dá wọn lò, ìwọ ló máa jẹ́ gbá yẹn, máa gba okùn ẹ̀mí ẹgbẹ̀yìn ni èmi tí mo sọ fẹ́ ni. Okùn ẹ̀mí ẹ tí ò bá já sí mi lọ́wọ́ mo ò ní fiẹ́lẹ̀, ìtorí wọn náà pààyàn kan ni ó dẹ̀ ní dandan. He who kill by the sword will die by the sword. Ìwọ náà gba okùn ẹ̀mí ọmọ kan ni, àwa náà máa gbá tiẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì ni. A ní fọwọ́ kàn ẹ́, ṣùgbọ́n chat tí máa ṣe fún ẹ á dàbí kò lọ kú ni. Mo sọ fún ẹ, wàá wá ikú sẹ́ ò ní rí, wàá máa bẹ̀bẹ̀ fún kú ò ní rí, wàá máa sunkún pé jẹ́ kí n kú, ikú yá mi jólè lọ ò ní rí. Wùmí àwọn òkú ọ̀hún á fi ẹ́ lákàlàkà, abiyamọ ayé á fi ẹ́ lákàlàkà, wàá wá ikú ò ní rí. Ṣọwárí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ mo tún sọ òun ni kámà ẹsẹ̀, kámà ẹ máa nù ẹ́ pàṣán, kámà ẹ máa ṣí ẹ́ yánmayànmá, kámà ẹ máa kígi bọ̀ yálà ìyá ẹ lójú, àti wo àti gbogbo lè rábì àtù, àti wo àti ìyá ẹ àti Kàrímọ́ lórí burúkú onípọ̀nmọ́, ẹni tó máa dúró bẹ́ẹ̀ tí ò ní future direction. Ẹ jẹ́ ká máa kà lọ. Mo ń bọ̀. Ẹ máa gbọ́ nǹkan tó sọ. After the doctor declared Mohbad dead at the second hospital, I did not call his dad because we were not in good terms, but I called his mom and his auntie in Songo. I guess it was the mom that called his dad. Only I guess it was the mom that called his dad. Bàbá tẹ̀ tí ẹ pè. Ṣé ti rí? Ṣé mọ̀ pé ṣé Wùmí fẹ́ sọ pé òun ò sí ńbẹ̀? Ìgbà táwọn dàrú ṣà pé bàbá tó ní kí bàbá padà kan má wá mọ́. Ṣé fẹ́ sọ pé àwọn ò sí ńbẹ̀? Ẹ máa gbọ́. Only I guess so wọn ò retí bàbá because of environment tó fẹ́ ṣe àti gbogbo nǹkan tó fẹ́ ṣe. Wọn ò retí bàbá. Wọ́n fẹ́ parí iṣẹ́ pẹ̀lú ìyá Mohbad because wọ́n ti mọ̀ pé ìyá olórí burúkú elébi ni. Wọ́n mọ̀ pé ṣẹlẹ̀ mọ́ nǹkan tí Mohbad ò ṣe náà ni Mohbad because arabiamo ò ta. Ó kàn fòbò bí Mohbad ni. Kò ní ẹ̀tọ́ kankan lórí ọmọ yẹn. Ó wá ní ó fẹ́ jẹ wọn mọ́ ìyá Mohbad. Oúnjẹ ọmọ máa kan lẹ́nu ẹni. Oúnjẹ ọmọ máa korò lẹ́nu ẹni. Àdàbí tó bá ṣe rere nínú ilé alẹ́ Mohbad. Ìwọ ló tún wá bọ́ta. Ìwọ tó yẹ kó máa jọra mọ́lẹ̀ kó máa sunkún lójoojúmọ́. Ẹ bá ń wá justice fọ́mọ mi. Ẹ bá ń wá justice fọ́mọ mi. Ẹ bá ń wá justice fọ́mọ mi. Ìwọ ló wá ń bọ́ta. Ló ń bú àwa. Ló ń ṣépè fáwọn tó ń wá justice tọkàntọkàn. Ìyá Mohbad ò ní gbélé ayé ṣe ohun rere. Ọlọ́run fún ẹni chance láti gba ọmọ ẹlẹ́ lọ́wọ́ Wùmí kó tó pa. 3 good chances lọ́lọ́run fún ẹ tó parọ́ pé ó lọ sí ṣòru. Aláyé bàjẹ́ ọmọ yẹn ti rí pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Onímọ̀mí mi ẹ má kúrò ẹ dúró kí n dé láti show. Bó jẹ́ bí aká náà ti dé láti show. Ó kúrò ní tọmọ yẹn dé. Wùmí lè máa tijú kó má jẹ́ kọ́tì kárí àti ikú yẹn lórí ọmọ yẹn. Ṣùgbọ́n kó burúkú aláyé wá dókó wọ́n ti dó pa. Wọ́n ti gbóbo ẹ̀gbọ́n náà babaláwo ti do. Òbó ti já. Ìyá òfò. Ó láìkì òbòjú kádàrá ọmọ ẹ̀ lọ. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Mohbad's dad and I are not in good terms. No, mo ti kà yẹn. We used to be extremely close, that we were eating in the same plate. Wùmí sọ pé wà tí bàbá Mohbad àwọn close gan. Ẹ jẹ́ sọ pé tó ti close ńbẹ̀ yẹn. Kí ìyá Mohbad tó padà wá sínú ilé ayé Mohbad. Mohbad àti bàbá ẹ̀ close gan. Ṣé ń gbọ́ mi? Tó jẹ́ pé tí Mohbad bá máa ṣe anything. Ṣé ń gbọ́ mi? Mohbad ò lè ṣe nǹkan lẹ́yìn bàbá ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí Wùmí wọnú ayé Mohbad. Wùmí rí pé tóun ò bá fi ti bàbá Mohbad ṣe. Ìgbà tí Wùmí wọnú ilé ayé Mohbad. Wùmí rí pé tóun ò bá fi ti bàbá Mohbad ṣe. Ṣé mo dàbí ń sì kọ́ sọ pé
ẹnìkan lẹ close mọ́ jù obìnrin yẹn dẹ̀ fẹ́ èèyàn nínú ilé yẹn ẹ̀ǹtẹ̀ close mọ́ yẹn ló máa bá ṣe Wùmí mọ̀ pé bàbá ó mọ̀ pé tóun bá fi ti bàbá ṣe òun ò lè Mohbad òun ò lè dúró nínú ilé yẹn ìtorí ẹ̀ ló ṣe lọ close mọ́ bàbá bàbá ṣe close mọ́ bàbá náà bàbá wà comfortable pẹ̀lú ẹ̀ so gbogbo ètò sọ pé I was close with bàbá we used to eat in the same plate ìtọ́rọ́ fẹ́ ti ara bàbá wọlé sí ọmọ yẹn lára ni kò ṣe pé Mohbad fẹ́ àgbésùn lọ gbé fún ní Malian house pé kó fi ṣe nǹkan àlejò lọ ní kó fi ṣe souvenir lọ fi Wùnmí ṣe fún Mohbad nílé Naira Marley bó ṣe rí pé léyìí Mohbad náà tẹ́ bá wò díẹ̀ ó jọ mọ́mí ẹ̀ ọlọ́kọ̀ fún lẹ́bù orin ni òun náà fi slow development yẹn ó fi jọ mọ́mí ẹ̀ bí àánú jíìnì ló wà ní mo bókó ọ̀hún o ṣé ẹ̀kọ́ tí mo sọ yé yín so gbogbo ilé tí Wùnmí sọ pé òun àti bàbá máa ń jẹun nínú plate kan náà ó mọ̀ súnmọ́ bàbá because ìyá Mohbad ti sọ fún pé tó bá rí lè fẹ́ ọmọ bí o gbọ́dọ̀ lọ súnmọ́ bàbá yẹn ó ní agídí kò ní gbà ṣé nǹkan tí mo sọ yé yín ẹ jẹ́ ká máa sọ lọ. We used to be extremely close that we were eating in the same plate. He was my friend and confidant. Ẹ bá mi bèrè lọ́hùn mi kí ló wá fàjà. He was my friend and confidant. Ẹ wá ja ìjà yẹn débi pé ọmọ yẹn wá kú ó wá pé bàbá ẹ̀wùn mi. Ẹ jẹ́ ká máa sọ lọ. The first issue started when I gave birth to Liam and he requested for placenta. I was wondering what he wanted to do with the placenta. So I told Mohbad and Mohbad said no. Wùnmí, irọ́ ló pa ńbẹ̀ yẹn. Mohbad didn't say no. Mohbad gangan ló pè bàbá ipe wọ́n ti bí ọmọ ipe kí bàbá wá gba placenta. Bàbá ní bóun ṣe ń bọ̀. Mohbad go síbi tó ti bímọ. Ilé alágbo tó ti bímọ. Lọ́kọ̀ pé Mohbad kò dé ló ní kó lọ sí ilé alágbo. Gbogbo ẹni máa wá prove fún ẹ ní ọ̀sẹ̀ yìí kíkú má pa wá. Ìwọ ló sọ fún Mohbad pé ó fẹ́ lọ sí ilé alágbo pé ìtorí Mohbad ò like hospital. Ìwọ ló sọ fún Mohbad. Ó ní Mohbad, you know you don't like hospital. Jẹ́ kí lọ bímọ sí ilé alágbo, but gbogbo nǹkan tẹ́tí orchestrate, tẹ́tí plan ni. Ẹ jẹ́ ká máa sọ lọ. Wùnmí, ó sọ pé bàbá ń béèrè placenta. Kí ló dé tó ṣe ń wà guilty of that placenta? Ìyá Mohbad gọ́gọ́ sọ nínú fídíò ìyá Mohbad tí mo play last week tí mo dẹ̀ yìí máa play. Ó sọ pé bàbá Mohbad ló sọ Mohbad ló kọ bàbá Mohbad ló ń ṣe gbogbo nǹkan àtàwọn family ẹ̀. Why tí wọ́n ṣe wá ń refuse placenta? Olórí burúkú tiẹ̀ lọ bí yá ẹ̀ olórí burúkú àgbésùn souvenir Ìkòròdú gbẹ̀rígbẹ̀ ìyá ẹ̀ Wùnmí. Lọ bèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà tó bí ẹ ta ló gbé placenta ẹ̀ fún. Tó o bá bá tó wá bá àrọ́bá sì ní bàbá ńlá bàbá ìtàn ló ń ṣe tí ìyá ẹ̀ ò bá pàtó fún ẹ èmi á pa àrọ́bá fún ẹ. Ọmọ àlè játijàti. Tẹ́ bá ti ń fẹ́yàwó láyé tẹ́ bá ti ń fẹ́ ọkọ ẹ bá fẹ́yàwó street o èèyàn ọkùnrin ẹ má fẹ́ ọmọ street. Ọmọ street will always be ọmọ street. Kò gbé ẹ̀mí ẹ̀ sílẹ̀ fẹ́ ọmọ street ó yìí máa hùwà ọmọ street. Ṣé ń gbọ́ mi? Ó yìí máa hùwà ọmọ street. Ẹ jẹ́ ká máa sọ lọ. The first I was wondering what he wanted to do with the placenta. So I told Mohbad and Mohbad said no. That was when the daddy started giving me attitude. Also, the dad used to bring his girlfriend to our house to sleep over not once, not twice. She's in court here listening to me. She's not a family member and they are not married. She's just a girlfriend. Kí ló kọ́ ẹ̀ ńbẹ̀? Olórí burúkú ṣe fẹ́ kí bàbá wa do ẹni. Olóṣì. Kò sẹ́ni ò lè do. Ṣé tó ti lè do gbogbo ọ̀rẹ́ Mohbad ta ni ò lè do. Olóbò thank you. Olóbò give away. Olóbò buy one get one free. Olóbò sèré. Olóbò kanji down. Ọmọ àlè. Olóbò double pad. One day, he didn't tell us he was coming over with the woman. Mohbad's mom was in our house paying us a visit. Suddenly, the dad entered with his girlfriend. He was shocked to see Mohbad's mom there. It became a big issue that day because Mohbad's mom got angry that why would daddy bring a woman to sleep over in our matrimonial home? We tried to settle it between them. Mohbad's mom had to vacate the room we gave her so that daddy and his girlfriend could sleep there. She went to sleep downstairs. Mohbad's dad thought I was the one that deliberately set him up that day, which wasn't true because nobody knew he was coming. He stopped talking to me since that day.
These are the things he has against me. Okay, Atigbo. Next. Only after Bella, kò ní dá fún Bella yẹn bó ṣe dárúkọ yẹn. Ikú òjijì ló máa pa Bella. Olórí burúkú, the ugliest musician ní music industry. Ojú ẹ̀ dàbí ojú òwìwí, ó dàbí ojú òòlù. Ó lè wá tú mi o, olóṣì ọmọ. Ẹ pa Mohbad tán, ìwọ wá ń jayé pẹ̀lú girlfriend ẹ. Tó bá mọ̀ ń pa kú Mohbad Bella, girlfriend ẹ yẹn kò ní bá ẹ kalẹ̀ lórúkọ Jésù. Ẹ̀yin olórí burúkú dédé. After Bella helped me and my husband, we rent an apartment and moved to the new apartment. Wunmi, stop lying. That house is for Mohbad. Mohbad bought that house with his money. Stop lying. Stop lying. That house is for Mohbad. We rent an apartment and moved to the new apartment in Lekki a few months ago. There is a CCTV. Emagbo, there is a CCTV, but it was never connected. Wunmi, Bíbélì mi jẹ́ kó yé mi pé, say the truth and let your truth set you free. Kí ló dé tí Wunmi like irọ́ náà? Kí ló dé tí ọmọ yìí máa ń parọ́ ju ìṣẹ̀dá àtẹlẹ́dá ẹ̀ lọ náà? This is a guy tó sọ pé ó máa ń bẹ̀rù. Àwọn Malians fẹ́ pa. Ṣé gbogbo yín gbọ́ tí ìyá Mohbad ń sọ́njọ́ yẹn? From apartment to apartment. Mohbad ò kí ń sunlé. Mọ́mì mo fẹ́ kọ́ pa yín. Ẹ jẹ́ ká sá kúrò níbí. Mọ́mì ẹ má jẹun yẹn o. Ó ti fògùn sí. Ẹni yẹn ló bá wá ra ẹ má gbọ́ o. Ó sọ pé lóòótọ́ Mohbad ra CCTV. But it was never connected. Tó bá wá jẹ́ obìnrin rere tó sọ pé àwọn Malian fẹ́ pa Mohbad bó ṣe sọ fún wa o. Ìwọ kọ̀ọ̀kan ló jẹ́ kó lọ mú ẹ tó bá connect CCTV ẹ wá ní. Ṣó lórí burúkú lọ́mọ ẹni? Ṣó kò wá náwó Mohbad kó dẹ̀ wá pa ni? Ṣé ìlérí àti májẹ̀mú ẹ nínú ayé Mohbad nìyẹn ni? Ó kò wá náwó ẹ̀, ó wá dàgbé sí ayé ẹ̀rú, ó wá turn ayé round. Okay, ọkọ tó sọ pé ó fẹ́ tó nífẹ̀ẹ́ sí olórí burúkú tó pọ̀ tá sọ pé my husband, my son, ṣó fẹ́ gbọ́? Má fi ọmọ yẹn, má fi gbé wa mọ́ra, má fi ṣe emotional blackmail. Ẹni tí òbí mọ́ ń lọ́kọ, ẹni tó lè bí mọ́ ń lọ́kọ, má fi yẹn ṣe emotional blackmail. Tá ò bá rọ́mọ rí arọ́mọ lẹ́yìn adìyẹ, kò kó sì dànù. Ọkọ tó sọ pé ó fẹ́, ẹ̀yin obìnrin máa gbọ́ o. Ọkọ tó sọ pé ó fẹ́ pa. Ẹ wá kó wọlé, kò sí CCTV. Okay, Mohbad ò fẹ́ ṣe, ẹ jẹ́ ká accept. Because àwọn ọkùnrin, wọ́n máa ń take nǹkan with levity. Mama ṣe, wọ́n máa bá postpone ẹ̀, àbí ẹ bá mi dì mú. Ìwọ ìyàwó tó fẹ́ kọ́kọ́ ẹ pẹ́ láyé, kó ṣe bàbá ọmọ ẹ dọjọ́ alẹ́. Kí ló máa ṣe? Ẹ sọ fún mi gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Connector ẹ jẹ́ bá wọn ní CCTV. Wo, wá bá mi kan CCTV. Wá bá mi dé. Tó bá ṣe pé Mohbad ló ní kó má dé gan. Tí Mohbad ò bá sílé, ìwọ connect ẹ̀. Kó wá wò bí a kò ní sọ pé ó ṣe ìyàwó mi. So ìtorí Mohbad sọ pé òun ò connect ẹ̀. Ó mọ bó ṣe lè gbowó lọ́wọ́ Mohbad. Ó mọ bó ṣe lè fi àkáǹtì ìyá ẹ àtàkáǹtì àbúrò ìyá ẹ kẹ́ bá fi gbowó lọ́wọ́ Malian lọ́wọ́ Mohbad. Ṣùgbọ́n CCTV tó jẹ́ kó lè bá wa connect o connect yẹn nǹkan tó ní kó sọ ló ń sọ àbí ò ní ṣoríire. Ṣó ti gbàgbé pé jọ́ tí Mohbad ń dáná nulé tó wà ń tà tó wá nulé tó sọ pé Mohbad ó ń royan Mohbad ń báwo ló ṣe rí. Ó náà I saw you through the CCTV. Ẹ bá mi wá fídíò yẹn kí n play ẹ̀ fún. Ó ti gbàgbé ni. Wunmi, CCTV tó sọ pé it was never connected. Ìwọ náà nínú fídíò yẹn Mohbad ń royan kitchen ìwọ wà ń tà. Ìgbà tó dé Mohbad ti ṣe tán. Ó sọ fún Mohbad pé Mohbad iyan loro lọ́sàn. Mohbad ń báwo ló ṣe rí. Ó náà I saw you through the CCTV. This is a woman that is tó dẹ̀ sọ fún wa pé meanwhile ṣe rántí parí footage nurse tó ṣí gate fún tó wọnú compound. Wunmi gangan ló lọ ṣí gate yẹn. Máa lọ wá fídíò yẹn máa gbé síta fún yín. Wunmi gangan ló lọ ṣí gate fún. Ṣé gbogbo yín rántí tí nurse yẹn wọnú ọgbà wọn? Ṣé mọ̀ pé CCTV láti rí, but Wunmi sọ fún wa sí pé kò sí CCTV. Ó ní kò tiẹ̀ sọ pé ó bàjẹ́. Wunmi sọ pé wọn connect ẹ̀. Nǹkan táwọ́ yíyan Ìyábọ̀ Òjó sọ pé kó sọ nìyẹn. Ìyábọ̀ Òjó àti Tótó Díkẹ́ mo yìí ń bọ̀ lórí ọ̀rọ̀ olórí burúkú ẹ̀yin méjèèjì. Ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin tẹ́ rí kan ṣe gan, ẹ̀yin arógòbògò jẹ́. Ẹ̀yin script writer. Kí ni bàbá Mohbad ò bá ṣe? Mo rí gbogbo itú tẹ́ pa ìgbà tí Senator Sex Toy. Arábìdé thank you. Mo rí gbogbo itú tẹ́ pa ìgbà tí Senator Sex Toy tó lọ kí ìyá Mohbad nílé. Mo bọ̀ wá bó lórí burúkú ẹ̀yin méjèèjì. Ayé yín máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Ẹ̀yin olórí burúkú apọ̀kọjáyé méjì. Ẹ̀yin aṣíèrè. Mo bọ̀ wá bá yín. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ó ní ẹ máa gbọ́. He made only there is a CCTV but it was never connected.
When Mohbad died and the dad came, he made arrangements on how the body will be taken to the mortuary without telling me. Ah, Wunmi, ṣé gbogbo igbo kan tó sọ nbe yẹn? Ẹyẹ kí túká fún yín. Only when Mohbad died and the dad came, he made arrangements on how the body will be taken to mortuary without telling me. Egbo olórí burúkú ọmọ ẹ. Wunmi mo ní yé ṣépè fún ẹ. Woro ńlá tó ń pa. Ẹ wo nǹkan tí ọmọ yìí sọ. Ó ní bàbá Mohbad lọ gbé ọmọ lọ sí mortuary láì sọ fún Wunmi. Bàbá Mohbad sọ pé wà àtàwọn lẹ́jọ́ lọ sọ́dọ̀ police. Police ò fún bàbá ní police report. Bó ti jẹ́ pé death certificate wà lọ́wọ́ ẹ. Ó sọ pé kò sí lọ́wọ́ ẹ. Bàbá tún confirm mi pé ìwọ àtàwọn àti Darosha lẹ́jọ́ lọ sí mortuary. Ẹ wo nǹkan tọ́mọ yìí sọ níbí báyìí. Abájọ táwọn Nigerians tó ń castigate bàbá yẹn. Wunmi ọmọ sórí ọmọ tó gbé dání yẹn á ṣe mẹ́tàlá fún ẹ. Gbogbo nǹkan tó ń jẹ́ kójú bàbá yìí rí. Abájọ èmi náà sọ kí ló dé táwọn Nigerians ń castigate bàbá yìí. Àṣọ ọmọ yìí ti parọ́ ńlá síbí báyìí ni. Ẹgbẹ́ nǹkan tí ọmọ yìí sọ. Ọlọ́mọ ló ní kí bàbá yẹn bọ́ tàwa sọ̀rọ̀. Ọlọ́mọ ló ní kí bàbá yẹn bọ́ tàwa sọ̀rọ̀. Ẹ wo nǹkan tí ọmọ yìí sọ. Ó ní bàbá gbé Mohbad lọ sí mortuary. Wọ́n lọ sí wọn sọ fún Wunmi. Tó jẹ́ pé wà ńbẹ̀ tí Darosha lọ ra pikin coffin. Tó lọ ra pikin pósí. Bàbá ní pósí sọ fún Darosha pé kò sí pósí àgbàlagbà lẹ̀. Pósí ọmọ kékeré ló wà lẹ̀. Darosha ní ẹ tà fún mi bẹ́ẹ̀. A gbọ́dọ̀ sí lálẹ́. Wunmi ṣó ò sí bẹ́ẹ̀ ìgbà tí Darosha sọ yẹn. Ó wá sọ pé bàbá ló gbé ọmọ lọ sí. Ó ní bàbá ló gbé ọmọ lọ sí. Ọmọ yìí wicked o. Ẹ wo rọ́lá tó pamọ́ bàbá yìí. Ẹ wo rọ́lá tó pamọ́ bàbá yìí. Ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní when Mohbad died and the dad came, he made an arrangement on how the body will be taken to mortuary without telling me. Wunmi, why is Baba gonna tell you? You were there with them. Gbogbo bó ṣe lọ bó ṣe ṣe, ó wà ńbẹ̀ bàbá náà wà nínú mọ́tò. About ọmọ yìí wicked. Wunmi, that is why I can never forgive you. Even if I'm the only one standing with the justice for Mohbad, until I get it, if I don't get it by law, we will get it spiritually. Until Timba gets justice for Mohbad, Wunmi, I swear with my parents' grave, mo ní dẹ̀yìn lẹ́yìn. Mo ní dẹ̀yìn lẹ́yìn. Mo ń rọ́wọ́ ẹ o. Ṣùgbọ́n màá sọ fún ẹ pé sẹ́, Wunmi, ẹja lẹja ń jẹ sọ́ra. Wọ́n ní kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, káwọ́ ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ó ní ibi tẹ́rin méjì bá ti jà, koríko bẹ̀ ló máa sọ́fà Wunmi. Èmi sọ fún ẹ with my full chest láàárọ̀ Wunmi. Even if I'm the only one left with the justice for Mohbad, Wunmi, let me be the last man standing until I get that justice. We are all craving for. I'm not gonna give up. Ẹ wo rán látọmọ ipa. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Only he made arrangements on how the body will be taken to the mortuary without telling me. I got to know from an outsider. Ẹ gbọ́ nǹkan tí Wunmi sọ. Ó ní ará àta ló sọ fún pé wọ́n ti lọ sí Mohbad. Irú ọmọ ìdẹ ó dẹ̀ jẹ́ kí menstruation mi wá lẹ́sẹ̀kẹsẹ̀. Irú ọmọ Mohbad dẹ̀ jẹ́ kí menstruation mi, irú ọmọ mi dẹ̀ jẹ́ kí menstruation mi kó jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Kò tí jẹ́ kí n ṣe menstruation. Menstruation mi gan mọ̀ pé mú mi parọ́, ó dẹ̀ ṣe pú. Ẹ̀jẹ̀ yẹn jáde pú. Mo ti ṣe tó ṣù yìí o. Ṣùgbọ́n ọ̀rọ̀ Mohbad ó jẹ́ kẹ́jẹ̀ yá jáde, ẹ̀jẹ̀ yẹn jáde pú irọ́ ọkùn mi. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tí Wunmi sọ ni. Ẹ̀gbọ́n nǹkan tó sọ. Ó lóun ò mọ̀ pé bàbá lọ sí Mohbad. Ó ní outsider ló sọ fún Wunmi tó jẹ́ pé ẹjọ́ lọ sí police station, ẹjọ́ lọ sí mortuary. Ẹ jẹ́ ká máa kà lọ. I got to know from an outsider. I went to his dad and told him not to bury my husband. But yet he didn't listen to me. Ẹgbọ́n kan tó sọ. Ó lóun sọ fún bàbá pé kó má sin Mohbad. Ipe ṣùgbọ́n bàbá ò dáhùn lóun wọ́n lọ sin. Wunmi.
ìṣòro méjì mo ń ṣe lórí ọ̀rọ̀ ẹ tẹ́lẹ̀ ìṣòro méje ni màmá ṣe lórí ọ̀rọ̀ ẹ ń sìn ẹ wo rọ́tọ́mọ ẹ pa fún bàbá ẹ ẹ wo bó ṣe parọ́ mọ́ bàbá ẹ abájọ mo sọ pé kí àwọn èèyàn àtàkì bàbá ẹ ẹgbọ́n nǹkan tó sọ ó sọ pé òun sọ fún bàbá kó má sin ọmọ yẹn pé bàbá lọ sin olórí burúkú ọmọ yìí tí bàbá dé police station tí bàbá sọ pé for 3 hours lọ fi dá wọn dúró ìgbà tí bàbá yẹn pàpà fẹ́ wá fún àwọn ní police report Sam Larry pé ọlọ́pàá ó ní kó má fún wọn ọlọ́pàá bọ́ta ó ní kó kóṣì bọ́ta pé òun ò ní fún wọn ẹ̀yìn ìgbà yẹn ni Sam Larry sọ pé wọ́n ti gbé sí wọ́n ti pa no case to answer wọ́n ti gbé sí òkú òkín bálàyé rojọ́ Wùmí dẹ̀ sọ pé òun sọ fún bàbá pé kó má sin ẹ wọ́n tí ọmọ ìpamọ́ bàbá Wùmí àní kámà ẹ ló gbé dání yẹn sẹ́ ọmọ tó gbé dání yẹn ní kámà ẹ until you come out to say your truth ẹ wọ́n tọmọ ìpa bàbá tí ò fẹ́ bàbá tó sọ pé kó má sin ọmọ ó lọ sí police station for good 4 hours fún ní police report ẹ tún jọ kúrò ń bẹ̀ ẹ tún lọ sí mortuary Dàgọ́ṣà jẹ́ kó yé wa pé ìwọ àtòun wà inú ambulance bàbá lọ bá wa ra mortuary Dàgọ́ṣà sọ pé ẹ̀rù ń bá òun láti súnmọ́ Mohbad Dàgọ́ṣà tó yẹ pé òun ló ẹ̀ ń bá mu ọmọ kàmàkà lọ àbí gbogbo yẹn ẹ̀gbọ́n nǹkan tí Wùmí sọ ẹ jẹ́ kí n máa kà lọ. Only I got to know from an outsider. I went to his dad and told him not to bury my husband. Yes, but he did not listen to me. The mortuary refused to take the body from them, and I did not know where he took it to. Ṣé ń gbọ́? Ó ní mortuary ò gba òkú Mohbad lọ́wọ́ wọn. Ó lóun ò dẹ̀ mọ̀ bí tí bàbá gbé Mohbad lọ. Báwo ló ṣe wá lọ sí Kòròdú? Ṣé wọ́n ti pọ̀ sọ pé social media lòun ti mọ̀. Olórí burúkú ọmọ. Ìwọ tó jẹ́ pé back to back ló ń tẹ̀lé wọn lẹ́yìn oní fọ́máǹtì oní gbogbo ẹ̀ ìwọ sọ pé òun mọ ibi tó ń gbé lọ ọkọ tó náání ọkọ tó nífẹ̀ẹ́ sí bàbá ò bá tiẹ̀ sọ pé òun lẹ́tọ̀ọ́ lórí ọmọ òun bàbá tó dénú ilé gbogbo ẹ̀yà abamayé ẹ̀ máa gbọ́ o bàbá yẹn dénú ilé ó bá ọmọ ẹ̀ tí olórí burúkú Dàgọ́ṣà táyé ẹ̀ máa bàjẹ́ tó yẹ pé ọ̀bẹ súyà ló máa fi gún kun ẹ̀ tó máa yọ gbogbo ọ̀rá kun ẹ̀ bọ́lẹ́gbẹ̀yìn ẹgbọ́n nǹkan tó sọ ṣé ẹgbọ́n nǹkan tó sọ bàbá ti délé ó rí pé wọ́n ju ọmọ òun sábẹ́ staircase tó ti wọṣọ fún tó ti ẹ̀ ń bá ọmọ ẹ̀ wọ́n di ọmọ yẹn bí àpò gàrí sábẹ́ staircase ẹ̀ tí ẹ̀ pọ́n òkú yẹn lẹ́kẹ̀gbẹ́ sórí bed ẹ̀ ṣe nǹkankan ẹ̀ jù sábẹ́ staircase òun lórí búkú Wùmí sọ́ọ̀sì pé orí íńtánẹ́ẹ̀tì lòun ti rí pọ́n fẹ́ sí Wùmí òkè orí íńtánẹ́ẹ̀tì ló ti rí o plan fún báwo ló ṣe wá mú aṣọ funfun ibo ló ti lọ bá ìyá àgbà tó fún ẹ láṣọ funfun kò jù sínú sàárè Mohbad pé protection ni ìwọ tó mọ ibi tó ń gbé lọ tó mọ ẹpọn fẹ́ sín táìmù wo ló wá ní tó fi lọ bá ìyá àgbà tí ò bá ṣe pé ti plan ẹ ìyá àgbà ti fún ẹ láṣọ pé tó bá ti sín báyìí kò ju aṣọ yẹn sí aṣọ yẹn dẹ̀ ní aṣọ yẹn mi pé bòmí láṣìírí ẹ bí àwọn èèyàn tó wà pẹ̀lú Wùmí ń jọ yẹn ìgbà tí Wùmí fẹ́ ju aṣọ yẹn sí ó ń sọ pé I'm sorry ó pé I'm sorry lẹ́ẹ̀mẹ́ta tí gbogbo yín bá rántí pé mo ti sọ̀rọ̀ yìí rí ẹ bá mi confirm Wùmí sọ I'm sorry ó dẹ̀ ju aṣọ yẹn sí Wùmí ó sọ fún wa sí pé ó mọ ibi tó gbé Mohbad lọ wípé orí íńtánẹ́ẹ̀tì ló ti rí gbogbo ìgbà tó gbé sọ̀rọ̀ pé láìfù ni gbogbo wa wò gbogbo ìgbà tó gbé Mohbad lọ sí Ìkòròdú gbogbo time tó fi débẹ̀ Wùmí time yìí ò ju 5 minutes lọ ṣọfẹ́ sọ fún mi pé àti Lẹ́kì Wùmí sọ pé owó mọ̀ ṣe gbogbo yín TikTok love you Facebook love you ṣé ń gbọ́ mi Wùmí sọ pé òun ò mọ̀ ipò òun mọ̀ bí tí bàbá sí òun mọ̀ bí tí bàbá lọ sí Mohbad sí olórí íńtánẹ́ẹ̀tì lòun ti gbọ́ gbogbo yẹn lọ tún máa tú òkú Mohbad yẹn máa gbé sórí Facebook mi a máa tún wò mínítì tó fi fẹ́ sí Mohbad àti mínítì tí Wùmí fi débẹ̀ kò wọ 5 minutes so ṣé Wùmí fẹ́ sọ fún mi pé láti Lẹ́kì sígbẹ̀rígbẹ̀ 5 minutes ni driving Wùmí náà Wùmí mo tún wá ń bí ẹ́ o mọ̀ ẹ́ pọ́n fẹ́ sí Mohbad ò ní plan kankan aṣọ funfun tí ìyá àgbà fún ẹ sẹ́ pé kò jù sínú inú orórì Mohbad táìmù wo la ìyá àgbà ti fún ẹ ó mì pé ìyá àgbà ti fún ẹ láṣọ yẹn ẹ ti mọ̀ pé Mohbad máa kú ó wá ti sọ fún ìyá àgbà pé káṣírí má bàa tú kọ́ má bàa rí ọwọ́ ẹ ń bẹ̀ kí ló lè ṣe ìyá àgbà wá fún ẹ láṣọ yẹn ó ní tó bá ti sí kó ṣáàjú síbẹ̀ Wùmí tó bá pórí ẹ spam ọba ti wà ní ọpọlọ ẹ tí ò jẹ́ kó think straight máa lọ bẹ́ẹ̀ gbé gbogbo fídíò yẹn one by one ìgbà tó fẹ́ ju aṣọ fún yẹn síbẹ̀ sọ pé I'm sorry now ó wá ju aṣọ yẹn síbẹ̀ wọ́n wá sí Mohbad ẹ jẹ́ kí n dá yín padà
ṣé mo sọ pé wọ́n ti jọ plan gbogbo kíní ṣé wọ́n ti pé Darosha ó ẹ̀ bá mu Mohbad tó bá yẹ pé ìjọ Tuesday ni Mohbad kú Darosha confirm pé Mohbad ti ń rùn ó mì pé tó bá yẹ pé Tuesday ni Mohbad kú lóòótọ́ ẹ̀yin alọ́pọlọ mo bá wí sí yo kí ló fa embalmment kí òkú tó lè máa rùn ẹ bá mi pé Darosha gbókúgbókú ṣé MIC ṣó gba freedom lọ́dọ̀ MIC ni tó fi wá ń parọ́ fún wa Darosha olórí burúkú wọ́n ti ń gbé òkú sí nínú ilé wọn ti pẹ́ wọ́n ti ń sin òkú lé wọn ti pẹ́ ìtorí ẹ̀ ló ṣe lọ́ra pikin pósí ìtorí ẹ̀ ló ṣe lọ́ra pikin pósí ọmọ kékeré fún Mohbad what I order versus what I bought bàbá kápẹ́ńtà sọ fún lálẹ́ ẹjọ́ yẹn pé pósí ọmọ kékeré ló wà ń bẹ̀ pósí ọmọ kékeré ni ẹ padà wá láàárọ̀ kí n kan pósí àgbàlagbà fún yín ó sọ fún bàbá yẹn pé agbọ́dọ̀ sí lálẹ́ Darosha kí ló dé tẹ́ gbọ́dọ̀ fi sí lálẹ́ ṣé Mohbad jẹ́ muslim ni olùdarí ẹ̀kọ́ sọ pé wọ́n ẹ̀ bá mu Mohbad ìbẹ̀lẹ̀ sí wọn pé Monday ni Mohbad kú tó yẹ pé Tuesday ni Mohbad kú after 24 hours ni òkú yẹn ṣẹ̀ṣẹ̀ máa hùn ẹ lọ bí àwọn tó máa ń wẹ̀ fókù tó ń sin òkú ò tètè rùn bẹ́ẹ̀ yẹn tó yẹ pé Tuesday yẹn ló kú kí ló dé tí bàbá débẹ̀ Tuesday yẹn tí ó dẹ̀ ṣẹlẹ̀ pé wọ́n sọ pé ó ti ń rùn lọ́ṣẹ̀ ẹ̀ ń bà mẹ́ why òkú tó yìí kú ó yìí fresh òkú yẹn yìí fresh kò tí lè máa rùn ẹbí anybody èmi ti bá òkú sùn mo ti wà nínú ilé tó kúkú sí rí mo ti wà níbi tó kúkú sí rí mo sọ fún iṣẹ́ wa tá à ń ṣe end of life palliative care gbogbo ẹ̀ la máa ń ṣe èmi ti wà níbi tó kú ti kú rí òyìnbó tún nìyẹn o òyìnbó tára wọn rí jẹ̀bẹ̀jẹ̀bẹ̀ 24 hours ló fi wà ń bẹ̀ kó tó prepare àwọn family ẹ ti prepare bó ṣe máa sin bó ṣe máa wá gbé bó ṣe rẹ̀ pé òru ló kú wọ́n inform ọlọ́pàá àwọn ọlọ́pàá wá àwọn nọ́ọ̀sì wá wọ́n wá certify ẹ̀ death ṣóyẹ yín but wọ́n máa dúró káwọn tó máa wá gbé àwọn ambulance tó máa wá gbé lọ síbi tó máa gbé lọ ọmọ yìí fresh ni ó ń fresh sí ni òkú ò lè rùn èmi bá òkú wà nú ilé kó rùn tó bá yẹ pé Tuesday ni Mohbad kú kí ló dé tẹ ṣe ẹ̀ ń bá àwọn ẹ̀ tẹ ṣe sáré wọṣọ fún tẹ fẹ́ lọ sí ẹ̀ ní ṣí oríire Darosha ikú òjijì pẹ́ ó máa lọ bá straight bullet tí máa bá ẹni Darosha olórí búkú àti wà tíya Mohbad ẹ̀ pa ọmọ yẹn ẹ̀ ní ṣí oríire ẹ̀ tún rí ayọ̀ mọ́ nínú ìdílé yín ẹ̀ tún rí adùn mọ́ ẹ̀ tún ní ìsinmi mọ́ ẹ̀ tún rí àlàáfíà mọ́. ẹ jẹ́ ká máa kà lọ. èmi sọ fún yín pé Monday ni Mohbad ti kú tí ò bá tiẹ̀ ṣálẹ̀ Sunday tó ti dé yẹn because ṣàmọ́ tí pàdúrà sọ pé Mohbad àti Wùnmí ń jà òun dẹ̀ ń gbọ́ tó ń sọ Canada alẹ́ Sunday tó ń jà yẹn lọ́mọ yẹn ti kú because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni kí lẹ ẹ̀ ń bá àmọ́ ẹ̀ fún àní mi ti bókun wà nínú ilé 24 hours sorry òkú yẹn kọ́ tó wá gbé awẹ fún awọṣọ fún it is part of my job yes and I'm proud of it ṣé ń gbọ́ mi awẹ fún awọṣọ fún nǹkan kan ò ṣe mo tún sọ fún colleague mi mo ní woman yìí kan fresh sí ni ṣá ewu bó ṣe wá fresh bó ṣe fine so tó bá jẹ́ pé ṣe rántí pé Monday ni bọ̀bọ́ yẹn ti kú ó wá ti ń rùn ní Darosha ṣe lọ ẹ̀ ń bá àmọ́ ẹ̀ mọ̀ pé wọ́n ti ń pa èèyàn jayé nínú ìdílé yẹn ti pẹ́ ẹ jẹ́ kí n máa kà lọ. I got to know from an outsider. I went to his dad and told him the mortuary refused to take him. Okay, the second day I was in the house when someone said, "Do you know they are about to bury Mohbad?" I was shocked. Then I went on social media. Ẹ wo lórí Bukky tó sọ pé òkè lọ sí social media. Ó nínú ilé lòun wà téèyàn kan sọ fún pé ṣó mọ̀ ìpọ́n ti fẹ́ sin Mohbad. Ó lóun wà shocked. Ó lóun wà lọ sórí social media. Ṣé rántí pé lórí Bukky sọ pé òun lọ sí social media. Ṣé rántí pé ọmọ yìí ń parọ́. Ó ní I went on social media and I saw how they were already preparing to bury him on his land. If not for social media, I would not have known where they bury him. Wùnmí, orí tí o bá ṣe social media, ó ní mọ bí tó pa Mohbad, ó ní mọ bí tó sin Mohbad sí. Wùnmí, lójú ẹni bàbá ní mortuary, ìgbà tí mortuary ò gba ọmọ yẹn. Ojú ẹni bàbá, ojú ìwà àti Darosha ni bàbá ṣe sọ fún yín pé kí Darosha kàn lọ ra pósí, kàn lọ ṣe. Bàbá lóhun lọ sí Kòròdú lóru yẹn. Bàbá lóhun lọ sí Kòròdú lóru yẹn. Ipò òun lọ prepare ibi tó máa sin Mohbad sí.
Wùmí ó wà nínú mọ́tò ìgbà tí bàbá ń sọ gbogbo ilé ó dẹ̀ sọ pé social media ló ti gbọ́ okay a ti gbọ́ ó gbọ́ lórí social media how many minutes ló take láti Lẹ́kì dé Gbẹ̀rígbẹ̀ Wùmí ṣé kò sí hold up ni ẹjọ́ ṣé Davido yá Wùmí ní private jet ni tó fi fò láti Lẹ́kì lọ sí Gbẹ̀rígbẹ̀ abẹ́ ẹ̀gbọ́n mi ni ṣé Davido yá ni tó gbà pé Davido náà dú ẹ agbẹ́ pé Davido náà dú ẹ torí tí Davido bá dú ẹ ni kí ni correlation Davido gbà tí Mohbad kú tó fi fún ẹ ní 2 million Davido mo yín bọ̀ wá bẹ̀ o mo yín bọ̀ wá bẹ̀ má kíkà bọ̀ yá ẹ lójú bí ṣe like ẹ tó ni má ṣe kíkà bọ̀ yá ẹ lójú Davido kí ló fún Mohbad 2 million fún ṣé wà nìkan lórí tó wà ńbẹ̀ ni kí ló dé tó pé Bella Shmurda wọ́n ní Bella Shmurda ò sí around ìwọ náà ò sí around bí ṣe gbọ́ náà but wọ́n ní o fún PE ẹ kó fún wọn wọ́n ṣe gbé Bella Shmurda náà lè pèyàn kó fún wọn náà àbí nǹkan tí mo sọ yẹ ẹ jẹ́ ká máa sọ lọ. The mortuary refused to take only I saw how they were preparing to bury him on his land. If not for social media, I would not have known where they buried him. I dressed up immediately. I dressed up immediately and I was about to go to the burial site when my mom's sister told me that there is something called Wumi, we continue for me by the appointment. Only if not for social media, only if not for social media, I would not have known where they buried him. I dressed up immediately and I was about to go to the burial site. When my mommy's sister told me that there is something called protection clothes. When someone dies, she said it is to protect the dead. Mumi, àti wá àtàwọn ìdílé ẹ ní jọ ṣe oríire. Ikú òjijì fọ́lọ̀ gbogbo yín. Àbólórí burúkú ni ìyá tó fẹ́ láṣọ ni. Àbáyé ìyá àgbà fẹ́ bàjẹ́ ni. Àbí kò fẹ́ kúlù fún ìyá àgbà ni. Àbí ìyá àgbà fẹ́ máa gbé ó fẹ́ máa gbókù jáde nínú àlàyé fẹ́ máa gbádà. Àbí ikú òjijì ló máa pa ìyá àgbà. Kò ní dá fún gbogbo àwọn ìyá àgbà nu ilé ẹ Mumi. Oní ìyá àgbà ní kó gba protection cloth. Ṣé ikú pa ìyá àgbà ni? Ṣé ìyá àgbà kú ní ìgbà tó tí Mohbad sọ pé wọ́n fẹ́ pa òun? Ṣé ìyá àgbà sùn ni? Àbí wọ́n ti gé tí ìyá àgbà lọ ni? Ìgbà tí Mohbad ń lọ Ìkòròdú tí ìyá àgbà ò fún national protection pé kó má bàa ná o. Ṣáyé ìyá àgbà fẹ́ bàjẹ́ ni? Kò ní dá fún ìyá àgbà, kò ní dá fún gbogbo àwọn àpapọ̀ ẹlẹ́yẹ ìyá àgbà. Ìyá àgbà tó fún ẹ láṣọ àti ìyá àgbà ní ṣe àwọn tó jàjẹ́. Ikú pa ìyá àgbà. Lọ gbowó ẹ̀ padà lọ́wọ́ ìyá àgbà. Lọ gba refund. Aṣọ fake ni ìyá àgbà fún ẹ. Mohbad tó protect lójú ayé ẹ̀. All that boy's life, he was in total sorrow, total depression. Wọ́n ní ọmọ yẹn lára tó fi kú ni. Ó rántí pé oníyà àgbàǹgbà yẹn olórí burúkú tí ó bá ṣe pé wọ́n náà ó contribute sínú ikú ọmọ yẹn. Ó níyà àgbàǹgbà yẹn ṣé kú tó pàyà tíṣà ó lè pàyà mọ́là kí ló fò lókè èèyàn ló fò lókè kí ló rìn ní ilẹ̀ ẹyẹ ló rìn ní ilẹ̀ má tẹ̀ mí mọ́lẹ̀ torí tó bá tẹ̀ mí mọ́lẹ̀ ìwọ ló máa dọ̀bálẹ̀ ìwọ ló máa fè kólẹ̀ èmi ò ní fè kólẹ̀ ó dẹ̀ ti fè kólẹ̀ fún yín sìn ṣùgbọ́n Wùmí ẹlẹ́kọ̀ọ́ ń polówó òun lọ bá Mohbad láìpẹ́ láì jìnnà mo sọ pẹ̀lú full testimony àbẹ́ ẹ̀gbọ́n kan tó mọ àlè sọ ni kò ní dá fún gbogbo àwọn àgbánú lẹ́yìn ìyá àgbà olórí burúkú tí ò mọ̀ pé Mohbad wà nù nira tí ò mọ̀ pé ó fẹ́ pa Mohbad tí ò fún protection ó wá kú tán náà ẹ jẹ́ kí n sọ kan tí Mohbad ṣe ẹ jẹ́ kí n sọ kan tí Wùmí ṣe mẹ́ẹ̀ wọ́n ti pa ṣe yẹ yín ṣàkàṣọ tó jù sí yẹn èmi ti lọ wádìí bòmí láṣìírí má ṣe aṣọ àṣírí ni má jẹ́ kí àṣírí mi tú nǹkan tá bá ti dé mọ́lẹ̀ àti dé mọ́lẹ̀ má jẹ́ kí àṣírí mi tú ṣẹ́rí bí tí mistake ti wá wáyé ni pé Wùmí ò gbàdúrà pé kó má rojú ráyè wú òkú yẹn ẹ jẹ́ kí n máa sọ fún yín kí n máa lọ Dàróṣà lọ bá bàbá onípòsí wọn náà gbọ́dọ̀ sí ń jọ yẹn ẹ bá mi ṣe yẹn léní Sam Larry ìyẹn náà pa àwọn ọlọ́pàá ó gbé sọ pé wọ́n ti gbé sin
wọ́n fún wọn police report so wọ́n lọ sin ọkàn mi tin balẹ̀ pé wọ́n lè rí traces ṣé wọ́n pé Sam Larry náà dé sọ ó ní no traces. Number 3 wọ́n wá sin tán ọkàn wọn wá balẹ̀. Now ẹ jẹ́ kí wá sọ ko tó jẹ́ fún yín ṣé ká sọ pé wọ́n sin Mohbad tí wọ́n wú jáde padà ó máa jẹ lọ ṣé rí moment tó sọ pé máa wú jáde tó ti lọ wú yẹn ìgbà yẹn ni gbogbo wọn ti kọ script fúnra wọn àmọ́ ipò máa wú o ìwọ sọ báyìí ìwọ sọ báyìí ìwọ sọ báyìí ẹ rí pé gbogbo nǹkan tí Wùnmí sọ mí báyìí kò ṣe nǹkan tó sọ ní quest nìyẹn ẹ rí pé nǹkan tó sọ mí báyìí ó ti yàtọ̀ sáwọn nǹkan tó wá narrative tí gbogbo wọn put out láti joy ibẹ̀lẹ̀ ti máa mọ̀ pé wọ́n kọ script yẹn fún gbogbo wọn ni. Now ṣé aṣọ tó jù síbẹ̀ yẹn mo ti lọ wádìí aṣọ yẹn aṣọ àṣírí ni bó ṣe ju aṣọ yẹn síbẹ̀ kò síbẹ̀ ṣe lè ró òkú yẹn òun ló mú Wùnmí ìgbà tí bàbá wọlé pé ẹ lọ ró òkú yẹn ó ti mẹ́pà wọn máa padà ju aṣọ sínú òkú yẹn bàbá ò ní rí òkú yẹn ró ṣé ń gbọ́ mi ó ti ṣe aṣọ tó jù síbẹ̀ yẹn kò sí bó ṣe lè wádìí òkú yẹn wọn ò ní rí lọ́dọ̀ Wùnmí ọ̀dọ̀ ẹlòmíì lọ tí mo máa rí aṣọ àṣírí ló jù sínú ibẹ̀ yẹn ṣé rí bí mistake tó wá ṣe ni pé wọ́n wú òkú yẹn jáde ẹ lọ wo déètì tó ń wú òkú yẹn jáde àtijọ́ yẹn làṣírí Wùnmí ó ti bò mọ́ ṣé mo communicate bó ṣe wú òkú yẹn jáde àtijọ́ yẹn ni Wùnmí ò ti ní sinmi mọ́ ọmọ tó protect nígbà tó wà láyé lórí burúkú mà lọmọ yìí o Wùnmí tó wá tẹ̀lé pé o sharp sí o káràmásìkí oko jọ ẹ lójújù gbèsè ayé ẹ lọ o nífẹ̀ẹ́ oko o máa ń pọ́n oko lé o kẹ́dùn oko o sharp pẹ̀lú oko wọn ò gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ yìí fún ọmọ ọdún 10 question tó máa kọ́kọ́ bi ẹni pé mọ́mì ìgbà tí bàbá mi wà láyé ẹ protect ẹ bàbá mi wá kú tán ẹ wá náà ń jaṣọ funfun sí kò dẹ̀ ní dá fún yín pẹ̀lú aṣọ funfun tẹ́jú sí yẹn Wùnmí mo tún wá put ẹ̀sẹ̀sìn tó yẹ pé lóòótọ́ laṣọ funfun yẹn wà fún protection ò ní dọ̀jì aṣọ yẹn máa gbé fídíò yẹn padà fún yín Wùnmí mú aṣọ yẹn ó dọ̀jẹ̀ but ẹ̀yin croppers ẹ̀yin recorders God bless you all wọ́n zoom kíní yẹn wọ́n mú jáde Wùnmí ò mọ̀ pé yàn máa rí ẹ lọ wo bó ṣe ju aṣọ yẹn lady yẹn ń súnmọ́ lady yẹn ń fà mọ́ bẹ́ẹ̀ stylishly wọ́n súnmọ́ bẹ́ẹ̀ ó kàn sáré jù sí ni ṣẹlẹ̀ pé wọ́n ti wò pé wọ́n ti sí kò sẹ́ni tó bí pé kí ló jù sí bọ́ ìjọ tó tú aṣọ yẹn làṣírí Wùnmí ò ti bò mọ́ ìjọ tó tú aṣọ yẹn ni ọmọ aráyé ti ń rí di Wùnmí abẹ́ gbọ́ mi ẹ jẹ́ ká máa kà lọ. She said it is to protect the dead. She gave me the clothes and we cut a small portion of it. That was the clothes I threw inside his grave. And I used the remaining clothes to cover myself at night. Ṣé ń gbọ́ ṣío. Ṣé ń gbọ́ àjíhún. Wùnmí àjíhún. Ṣé ń gbọ́ ṣàwà ń bẹ̀ ni. Ó lóun gẹnu aṣọ yẹn. Òun jù sínú kíní ẹ̀. Olórí burúkú. Ṣé gbogbo yín rántí aṣọ yẹn? Màá wá sọ aṣọ yẹn fún yín sìn. Aṣọ tọmọ jù sínú bẹ̀ yẹn. Ṣé rántí Mohbad ní ṣáyé ìyá ẹ fẹ́ bàjẹ́ ni. Aṣọ tí mo ní kó má gbé sí mi lórí, ó pàpà ń gbé sí mi lórí ṣó fẹ́ pa mí ni. Aṣọ yẹn ló gé tó lọ jù sínú kòtò. Wùnmí jáde kó dìbọ́ǹkì nǹkan tí mo sọ yìí. Aṣọ tí Mohbad ń sọ níjọ́sí, ṣáyé ìyá ẹ fẹ́ bàjẹ́ ni. Ògún fẹ́ pa ìyá ẹ ni. Aṣọ tí mo ní kó má gbé sí mi lórí, òun ló gbé sí mi lórí. Aṣọ yẹn ni Wùnmí pàpà lọ mú tó gẹ́nu ẹ̀ tó jù sínú kòtò. Ìyá àgbà kọ́kọ́ ló fún Wùnmí láṣọ. Wùnmí ló mú aṣọ yẹn ìgbà tó lọ báwọn ẹgbẹ̀jì tó wà nínú ìdílé wọn. Kí ni kí n ṣe káṣírí má bàtú. Wọ́n ní lọ gí aṣọ tàbí kò fi sí lórí ìjọsí kò gẹ́nu ẹ̀ kò jù sínú ẹ̀. Wùnmí ò ní ṣoríire ṣó ń bora ni. Ó máa ń ṣòbò lábàṣà sórí bẹ́ẹ̀dì ni. Ìtorí kò síbi tán ti lè gbà wọlé kó máa dó ẹ. Ìwọ ṣó ní night gown gan. Ó máa ń ṣòbò yamayama sórí bẹ́ẹ̀dì ni. Ìwọ wo ló máa ń sùn lórí burúkú ẹ̀. Top Mainland Bridge ló bú ẹ̀. Express ni. Wọlé straight ni. Wọlé kó jókòó Olúwa mú èrò ọkọ̀ ẹ̀ ló bú ẹ̀. Ìwọ wá ní ó faṣọ bora. Àṣà sì ń bẹ olórí ibú.
ẹ jẹ́ ká máa sọ lọ. Olóhun ó ní that was the cloth I threw inside his grave and I used the remaining clothes to cover myself at night when I want to sleep. Wumi, ó sọ pé máa faṣọ yẹn bora tó bá ti fẹ́ sùn. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ń faṣọ yẹn bora. Kí ló mú Bella Shmurda tó gbé ẹ kúrò nínú ilé yẹn tó lọ gbálé 6 million naira fún ẹ ní the same Lekki? Wumi, present yourself. We are looking for you. An address tí mo ti fẹ́ èmi gangan fẹ́ gbé ẹ lọ court sí Wumi. Ó ti sọ fún ọba ọkọ ẹ kó sú èmi. Wumi, èmi fẹ́ gbé wọ lọ court sí. Tó bá bí yàlá yẹ ẹ̀dá, ìwọ fún mi l'address ẹ. Àti why I want to serve you a letter, and if you don't give me your address, we will declare you wanted. I'm telling you that now. Wumi, I need to serve you my court letter. Èmi fẹ́ fún ẹ ní court letter nsìn ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀, èmi ń gbé ẹ lọ sí court. I am suing you to court, Wumi. Tó bá yẹ pé protection láṣọ yẹn tó dẹ̀ fi ń bora, mo ń béèrè lọ́wọ́ ẹni. Kí ló dé lẹ́yìn tí Mohbad kú tí Bella Shmurda move ẹ kúrò nínú ilé Lekki yẹn tó lọ gbalé mi fún ẹ 6 million. Ó dẹ̀ ń fún ẹ ní 500,000. No, 400,000 every 2 weeks. Oh, my debunk irọ́ yẹn láti jọ tí mo ti pa. Ṣé bẹ́ sọ pé rọ́ mò ń pa. Mo fẹ́ play video yìí fún yín kẹ́ gbọ́. Ṣé ti gbọ́ mi? Ẹ jẹ́ play video kan fún yín bí báyìí. Ìjọ́ tí Mohbad kú nìyí o. Ẹ jẹ́ sáré ka nǹkan tí hospital sọ. Ṣé pé Wunmi sọ pé lọ hospital, ẹ jẹ́ nǹkan tó hospital sọ. Perez medical care tí Darosha sọ pé Mohbad fẹ́ sí ara ẹ̀rìn wọlé. Òun rí pé kò lè kú. Ṣé ó yé yín? Ẹ jẹ́ kí ká fún yín. Perez sọ pé ní 25th of September 2023, wọ́n sọ pé the attention of the management of Perez Medical Hospital has been drawn to the misleading and fake information being circulated in some social media platform that Mr. Ilerioluwaloba died in our medical facility. We consider it pertinent to put on record that at about 4:30 p.m. on the 12th of September 2023, the lifeless body of Mr. Ilerioluwaloba, aka Mohbad, was brought to our medical facility, and our medical team immediately sprang into action. And after assessment, it was discovered that there was no sign of life, no center of perpetual pulse, no heartbeat, no reposable vital signs. His pulse were fixed and dilated on attempting CPR. Some parts of the body in relation to death was observed, and the person who brought him to our facility were informed that it was a case of brought in dead. Upon inquiry about the circumstances leading to the emergency, our team was informed that the disease was being treated at home. Wunmi ti parọ́. Ṣé wọ́n ti pé Wunmi sọ pé hospital kan làwọn kọ́kọ́ gbé Mohbad lọ. Ipe hospital yẹn wọ́n wá sọ pé ṣé wọ́n pé second hospital méjì làwọn gbé lọ. Wunmi sọ pé ìgbà táwọn gbé dọ́ ibẹ̀ yẹn ipe sọ pé mo ti gbàgbé mo ti kà síwájú. Ṣé wọ́n ti pé ẹ wò sí nǹkan míì ni Wunmi sọ fẹ́ nìyí. Ẹ má gbọ́ o. The person who brought him to our facility were informed that it was brought in dead. Upon inquiry about the circumstances leading to the emergency, our team was informed that the disease was being treated at home by a nurse, that she administered injection on him. Our team thereafter advised that the body was taken to the nearest government hospital where it can be disposed in the morgue. Ṣetigbọ́? Doctor yẹn sọ pé gbà tó wọ́n béèrè pé kí ló lead sí kú ẹ̀. Wunmi sọ pé nọ́ọ̀sì ló wá treat ẹ̀ ló fún lábẹ́rẹ́. Ẹ má gbọ́ o. Doctor yẹn ló wá advice wọn pé kán lọ sí the nearest general hospital, kán gbé lọ síbẹ̀ so that general hospital yẹn wá lè gbé sínú mortuary. But Wunmi ò ṣe bẹ́ẹ̀, kàkà kan ṣe bẹ́ẹ̀ wọ́n gbé padà lọ sílé, wọ́n lọ fún ní local embalmment. Because wọ́n ti mọ̀ pé nǹkan tó fi gún bọ̀bọ̀ yìí lára, wọ́n máa rí tó bá gbé lọ sí mortuary general hospital. Wunmi ò máa sọ gbogbo yẹn. Wunmi dẹ̀ tẹ̀lé wọn lọ sí hospital. Wunmi ò sọ fún wa pé doctor advice wọn pé kó gbé lọ sí general hospital, kó lè gbé sí mortuary wọn bẹ̀, wọ́n lè fún wọn ní gbogbo certificate. Wunmi ò sọ gbogbo yẹn o. Ẹ jẹ́ ká máa gbé lọ. Let it be known that Mr.
Mr. Ileroluwa Oladimeji Aloba, was not a patient of Perez Medical Hospital and was never admitted at our hospital at any material time whatsoever. Also, the nurse who was said to be administering treatment on him at home, is not a staff of Perez Medical Hospital. And the video of the medical facility circulating in the medical space in which the late Mr. is seen alive and receiving treatment is not Perez Medical Care. Shetibo, báyìí ti debunk wọn. Ṣé nǹkan tí mo sọ yìí? Now, mo fẹ́ play video kan fún yín, mo ń bọ̀. Ẹ bá mi gbọ́ video yìí. Ẹ bá mi gbọ́ video tí mo fẹ́ play yìí, ṣé gbọ́? That evening, the manager called me. The manager called me that evening. On that day, on that Monday, the manager called me, the Alpha Lifestyle. I'm trying to reach more. I guess it's concerning the show. But we have Lifestyle ló ń sọ̀rọ̀ yẹn o, ọ̀rẹ́ Mohbad. Ó ń sọ̀rọ̀ nípa bí Mohbad ṣe kú, bóun ṣe gbọ́ pé ó kú. Ẹ má bá mi gbọ́ lọ. I'm trying to reach more. He has not been going. So when he said he has not been going, I was like, Mo. I texted him. I called him. I didn't go through. But who won't think about anything bad? I called the manager back. SI. She was like, I don't try it. I will try and reach you, sir. I said, no, wala. It was the next day. I got a call that Mo was dead. I thought it was a prank because when I did my side, I thought it was a prank. It was this guy that called me, Doro. That Doro is like Darusha's elder brother. Say, Ṣé ti rí pé gbogbo family ìyá Mohbad ló kó síbẹ̀ yẹn. Ẹ wá sọ fún mi bí ìyá Mohbad ṣe fẹ́ gba justice. Ìyá Mohbad ò lè gbàdúrà kí justice wà because òun àti Darusha ẹ tún gbọ́ wọ́n tún dárúkọ Doro kan sí Doro yẹn náà wà pẹ̀lú wọn. So gbogbo àwọn tó pa Mohbad nìyẹn. Àbí kò yé yín? Ìyá Mohbad mọ̀ pé tí táṣìírí bá tú, Darusha is going down, Doro is going down, Àdúrà is going down. Àbí kò yé yín? Ìtorí ẹ̀ ni gbogbo wọn ṣe tó ṣe fẹ́ justice. Àbí kò tí mo sọ yé yín? Waiting they happen for house for this one. I was like, waiting they happen for house. What happened in the house? I don't know if anything happened. I was like, they call him because I guess that one did not even know what was going on too. I was like, okay, fine. I now tried calling the house to know what's up. Nobody was picking my call at first when I was calling. Nobody picked my call. I tried calling. I now called one of our friends who is a banker in the house. His name is Damola. I tried calling the guy, saying, how far now? Shey you dey house? That one say it's just they come from bank. I said, waiting up now. Then they call me say, what happened tomorrow or something like that. I was like, that one say, they come from bank. I said, go if you don't reach house. Anyway, so call me, make I know waiting this up. Because I don't know, nobody they pick my call. But still, I didn't relent. I still called. Till one of them now picked my call. I said, Lifestyle, where you dey? They cry, say, Lifestyle, where you dey? I was like, Lifestyle, where you dey as well? Like, so this one's on Mo. I was like, what happened? Mo, okay. No, it's not possible. This one is one. As I asked them, they carry for my phone. I didn't run, like I came out of my estate. I ran like a madman. I didn't even wait for a ride or anything. I was running like a madman on the road. I went to enter a public transport because I don't even know. I can't even press my phone to start booking a ride. Until I got there, Justice is cat. Mama, bet you might come out. Me too, any for me too invite. I even got there. Even lawyer and everybody safe. We jump for road. When I reached there, my brother don't do for. Now, ṣé ń gbọ́ mi. Ṣé gbọ́ Lifestyle. Ó nígbà tó ń lọ sọ́dọ̀ Mohbad, ó ní òun pàdé àwọn lawyer at everybody. Àwọn wo ló pe àwọn people yẹn tí ẹ dẹ̀ pé bàbá Mohbad. Tó bá yẹ pé lóòótọ́ gbogbo yẹn máa gbọ́ o. Tó bá yẹ pé lóòótọ́ Tuesday ni Mohbad kú, wọ́n sọ pé bí ìrọ̀lẹ́ ló kú. Bí ìrọ̀lẹ́ mọ́sàn. Time wo ló pe gbogbo àwọn people yẹn tó dẹ̀ gather síbẹ̀. Bàbá sọ pé gbà tóun débẹ̀. Bàbá lóun rí over 100 people. Time wo ló fi ní ta ló ní nọ́mbà wọn, ta ló pe gbogbo wọn. Àbẹ́ gbọ́ mi. Tí ó bá ṣe pé wọ́n ti plan gbogbo kíní.
báwo ló ṣe pé èèyàn 100 tí ẹ̀ dẹ̀ pé bàbá tó ná ọmọ síbẹ̀ Wùnmí àyà máa kó ẹ o. Ó máa fẹ̀tọ́ ẹ̀dùn ẹ láyé, ó máa fẹ̀tọ́ ẹ̀dùn ẹ lọ́run ni Wùnmí. Gbogbo ẹ̀tọ́ bàbá yẹn tó fi dùn, ó máa fẹ̀tọ́ ẹ̀dùn ẹ lórúkọ Jésù ni. Gbogbo bí tó bá ń dé, ó máa fẹ̀tọ́ ẹ̀dùn ẹ ní lórúkọ Jésù Wùnmí. Bàbá tó ní ọmọ, bàbá tó jẹ́ pé alààyè ló fún ẹ lọ́mọ. Ọmọ yẹn wá kú, ó wá ń pe gbogbo àwọn ọ̀nà entities, gbogbo àwọn olórí burúkú tẹ́jọ́ pa Mohbad, gbogbo àwọn aláyé ìbàjẹ́ tó nígbélé ayé ṣe ohun rere. Ó wá ń pè wọ́n, ó pe bàbá ọmọ. Gbogbo ẹ̀tọ́ ẹ láyé àtọ̀run lọ́lọ́run máa fi dùn ẹ́ Wùnmí. Bó ṣe fi gbogbo entitlement bàbá yẹn dùn. Gbogbo bí tó bá ń dé láyé ẹ wọ́n ní ká ẹkún Wùnmí. Wọ́n ní ká ẹkún. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. You understand? You don't do for they say they don't carry and come back house. You don't do floor. The thing is, it was really, really so painful seeing him on that state, and I tried to ask what was going on. The same thing that we were seeing is a nurse came to the house and all these things. So painful that I was like, nurse come out, this one, they hear that kind of this thing. That was just the thing. That is how, that was still how I heard about all this whole issue when I got to the house and all these things. It was really so painful to me. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́ bá mi bèrè lọ́hùn mi. Ta ló pè gbogbo àwọn people yẹn, ta ló bá pè? Ẹ bá mi bèrè lọ́hùn mi, ta ló bá pè? Ẹ jẹ́ ká gbọ́. Gbogbo àwọn tó ẹ̀yin tí TikTok, I'm a shady another time because I'm gonna be leaving now. But mo fẹ́ sáré play nǹkan kan kẹ́ gbọ́. Oh, ibo ni kíni yẹn wà náà? Mo dẹ̀ fẹ́ fi nǹkan kan wọ̀nyí ó dẹ̀ sápá mi lórí. Ẹgbọ́n nǹkan tí Wùnmí kọ sí bíbá yẹn. Only they fight truly. The guy had one beef with him. Prime boy ló sọ yẹn. Only they fought truly. The guy had one beef with him. I heard it's not natural. Narrative tí Wùnmí ń sọ fún gbogbo èèyàn ni nǹkan tó ṣe ń sọ pé ọ̀bẹ mákẹ́jẹ̀ ní Prime boy fi gún Mohbad nìyẹn. Ṣé ń gbọ́? Nǹkan tí Wùnmí ń bá gbogbo èèyàn chat nìyẹn. Nǹkan tó ṣe ń sọ pé Prime boy ló pa Mohbad nìyẹn. Ẹ máa gbọ́. Only they fought truly. Wùnmí, there was no fight. You fought Mohbad when you got home. Prime boy did not fight Mohbad. If there was a fight, gbogbo nǹkan ló máa ń record olórí burúkú. Bring the evidence. Èèyàn bá ọkọ ẹja. Ó dẹ̀ ń wò pé ó ti máa ń bàjà tipẹ́. Why tó ṣe ní recording? Wùnmí, there was no fight. I challenge you, there was no fight between Prime boy and Mohbad. If there was a fight, Wùnmí, bring out the evidence. Olóṣì. The guy had beef with him. I heard it's not natural. I'm not in a good state of mind for now. Oba, please bear with me. Kini ló ń bá wí ńbẹ̀ yẹn o. Gist lover. Ọkọ ẹ kú, ó lọ bá ẹni kankan. Ó lọ bá blogger. Ó tún wá fẹ́ lọ bá blogger, ó lọ bá Linda Ìkejì, ó lọ bá Túndé Ednut, ó lọ bá olórí burúkú tó yẹ pé àfirọ́ borọ́ ni, àtúrọ́ tó bí èlùbọ́ ni. Ẹ máa gbọ́. Only but I don't know what his friend had in mind that night. I don't trust anyone at this point because it triggered more to punch him. Ṣé ń gbọ́? Ó lóun ò mọ nǹkan tí Prime boy ní tó fi bá Mohbad jà lọ́jọ́ yẹn. Ṣé ń gbọ́ mi? Now, mo fẹ́ lọ play kíni Prime boy. Kí gbogbo yín gbọ́ nǹkan tí Prime boy sọ. First interview tí Prime boy ṣe lélẹ̀. Ṣóyé yín? This was Prime boy's first interview. To have an interview with Ibrahim Owoduni, who was declared wanted yesterday. We had this interview with him just before he turns himself in to the police. Ṣé ń gbọ́? Ẹ bá mi confirm tẹ́ bá ń gbọ́ mi. Ibrahim, Prime boy ni your first interview tó ṣe ìgbà tó sọ pé ó wà wanted. They've called you separately and you refused to come. I can't say that's a big lie. Like, I would like receive a message from the police and I will refuse them. Even before this wanted issue, I even want to turn myself, like not turning in. I want to go and explain myself at the station because people started accusing me wrongly, and so but people that I got said I should chill, I should not go anywhere. So the police, like I should wait for them to invite me. So I keep waiting, and
suddenly I just found myself wanted online yesterday. People started calling me that wanted 1 million naira for who find me, and I was shocked. I was Can you hear? The police were not even looking for him, but they came online to lie to us that they've been looking for Prime Boy, and now that he's wanted. And he said, "Waraga, just because Otiba Wunmi àti àwọn tó pa plan. Wunmi ti parọ́ fún wọn pé ó máa delay Prime Boy lórí, wọ́n sọ pé Prime Boy is wanted, and this is the Prime Boy tó yẹ pé tí ẹ pè ẹ wá, òun gangan ló turn ara ẹ̀ up." Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. I called my lawyer, called my family, and they just said I should just calm down, that nothing will happen. So far, I know nothing about it. So, and I'm here now. So, okay, what's your relationship with Mohbad? Mohbad is my childhood friend. He's my friend. Like, all those time that stepmother no care. I was his stepmother then. I was his dad. I was his friend. I was everything to him because he lived with me then. My mom feed two of us together. So, were you with him the day he died? No, I was not with him. You were not with him? I was not with him. We departed after that show because he chased me down from the car. That was on Sunday. On Sunday, he called me on Friday to come over on the island. I don't even know he has a show. So me getting to the island, and he told me we're gisting, having fun, this, that, and next thing just said, sorry, I did not tell you I have a show at Ikorodu. The general said, I did not tell you now. And that day, that on Sunday, the next day is my brother's birthday. Now, let me quickly say something. Prime Boy is always informed by Mohbad if he has a show in Ikorodu. If this was not a planned work, why was Prime Boy not informed by Mohbad? Pé òun máa kọrin ní Ikorodu ńjọ́ yẹn. Ṣé èyí tó sọra tó níkù tí ò lóko yẹn, èyí tó gbé lọ sí Ikorodu yẹn, kí ló kọ bọ̀bọ̀ Ìbò yẹn náà? Àwọn tó plan show yẹn, ṣé wọ́n sọ fún Mohbad pé ó máa lọ kọrin ni tọ́kọ̀ pé lójijì pé ó máa lọ kọrin ńjọ́ yẹn? I don't get it now. Because kíní yìí ń jọra wọn. Ẹ bá mi dárúkọ bọ̀bọ̀ yẹn. Barman, kíní kọ barman, ọ̀rẹ́ bọ̀bọ̀ yẹn. Oh. Ẹ bá mi dárúkọ bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ tó organize show Ikorodu yẹn. No, not Cubana. Cubana chief priest. God bless you, chief priest. Because àwọn chief priest ló organize kíní yẹn. Ṣé wọ́n sọ fún ni because Prime Boy sọ pé ó kàn dédé pé òun máa ní show ní Ikorodu níjọ́ yẹn. Normally, Prime Boy sọ pé Mohbad máa ń pè òun. Ó máa ti pè òun, ó máa ti plan pẹ̀lú òun pé ó máa tẹ̀lé òun lọ sí show. But kò sọ fún olùkọ́ dédé pé òun ni. Ṣé ń gbọ́ mi? Olùkọ́ dédé pé òun ni. Ṣé chief priest ò sọ fún tẹ́lẹ̀ ni? Because ó ń jọra wọn. Chief priest wà nù. Ó involve nínú nǹkan tó ń ṣẹlẹ̀. Davido náà wọ́n sọ pé ó kú. Secretary Davido fún wọn lówó. Why Davido? Why is Davido giving that money? Why is Davido sending 2 million? Meanwhile, owó tó send sí wọn yẹn 2 million tó send sí bàbá. Wọn kówó yẹn sílẹ̀. Bó ṣe rí pé bàbá ń bọ̀ bí bàbá ṣe dé ní secretary bàbá, ní secretary Davido ló kó 2 million yẹn fún bàbá. Bàbá lè sọ pé ẹ má fún mi lówó, ẹ lọ kó fún Dàróṣà. Kí ló ní tó ṣe dúró kí bàbá dé kó tó kó 2 million fún? Wùmí ti sọ fún wọn pé bàbá láìkí owó, ẹ̀yẹn ṣáà fún 2 million kò ní sọ kankan, nǹkan tó bá fẹ́ kó ṣe ló máa ṣe. Because tó bá pé lóòótọ́ ẹ fẹ́ lọ sí ọmọ yẹn, ṣe ti kó yẹn fún Dàróṣà kó lọ ra pósí. Ó ṣe jẹ́ pé lálẹ́ tí bàbá dé ní after 7 p.m. ní PA Davido ló lẹ́sẹ̀ kó 2 million fún bàbá. Báwo ló ṣe pé bàbá lè kó 2 million fún? Ṣé lè fi short bàbá lẹ́nu mọ́ ni? Ṣé lè fi pa bàbá lẹ́nu mọ́ ni kó bàbá sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ lọ sí ọmọ yẹn? Why giving bàbá the 2 million? Ṣé bàbá ló fẹ́ sí ọmọ ni? PA Davido, you have a question to answer because when you got into that house, or you pay what you embalm ọmọ yẹn already, why didn't you give that money to àwọn tó embalm ẹ pé kó lọ ra pósí? Why tó jẹ́ pé bàtí bàbá dé lè wá kó 2 million fún bàbá, owó panumọ́, owó bá sọ fún yàn kankan. Gbogbo yín ò ní jọ ṣe oríire. Why tó jẹ́ Davido ló kó 2 million lẹ̀? Ó sọ pé secretary Davido pé kó support bàbá pé torí kò sí owó tó máa fi sin. Wùmí ò ní ṣe oríire. Tí ò bá sí owó tó máa fi sin Mohbad, ṣebí owó wà lọ́wọ́ ìyá ẹ, ṣe bá account Mohbad ọwọ́ ẹ ló wà. Ṣebí Bọ́lá Ṣúdà ló súnmọ́ Mohbad jù bó ṣe jẹ́ ká gbọ́. Ó ṣe gbowó lọ́wọ́ Bọ́lá Ṣúdà. Ó yẹ lọ́wọ́ Davido ló ti gbowó. Ṣé Davido lọ́wọ́ yín ṣẹ́ ni? Ṣé Davido mọ̀ pa ikú yẹn ni? Ẹ pàtàkì wá ṣàlàyé ara yín. Gbogbo yín ò ní ṣe oríire. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
So I said, okay. Now said after the show, then I can invite my brother to call me. Then he will like, is he talking to me? He said after the show that let's go for the show first. That after the show, then I will invite my friends over, and for them, like I will invite my junior brother over, and he will celebrate the birthday to him. Okay. And I said, okay. Why did he chase you out? Why did he say? He chased me out at town hall, inside the car, because I was like him and his wife were having an hidden like conversation, which maybe about. Shatiba, Wumi, oh no. Ọbẹ̀ gbóná ló jẹ́ kó kì bọ́ ẹ lóbò kó wá lọ yọ lórí ẹ̀. Ó jẹ́ kó kì ọbẹ̀ gbóná, ọbẹ̀ tó ti fi sínú iná, tó ti ní iná pupa lára, kó kì bọ́ òbò ẹ̀ kó wá yọ lórí ẹ̀. Kí ni Wùmí sọ sí gbogbo yín gbé ẹ bá mi type ẹ̀. Ṣé gbogbo yín rántí pé Wùmí sọ pé Mohbad lé Prime Boy bọ́lẹ̀ nínú mọ́tò ìtorí pé àdúrà àárín Prime Boy fín. Prime Boy wá sọ fún Mohbad pé wo bó ṣe ń rìn mi fín. Ṣé rántí? Ṣé ẹ bá bi confirm tẹ́ bá rántí? Ẹgbẹ́ nǹkan tí Prime Boy sọ pé ṣe lóhun bọ́lẹ̀ nínú mọ́tò nísìn. Tẹ́ bá dẹ̀ notice ọ̀rọ̀ Prime Boy yóò yàtọ̀ lifestyle olórí burúkú aláyé ìbàjẹ́ onírú kókò kó bí ìgbé ewúrẹ́. Ìwọ sọ pé wọ́n sọ fún ẹ pé Mohbad kú. Ṣó tiẹ̀ bá wá ṣe investigation pé kí ló pa Mohbad? Àná olórí burúkú ni gbogbo yín lẹ mọ̀ ń pa ẹ̀. Ọ̀rẹ́ tó pè lọ́rẹ̀ tímọ́tímọ́ tó dẹ̀ yìí rí ní èdè before. Wọ́n dẹ̀ pé wọ́n sọ pé Mohbad kú lifestyle. Ẹlẹ́nu wíwọ́ bí apá ẹja, ẹlẹ́nu wíwọ́ bí okó ọ̀bọ. Wọ́n sọ fún ẹ pé ọ̀rẹ́ ẹ kú, ó dẹ̀ pé wọ́n pé kí ló fà á, báwo ló ṣe jẹ́, ìwọ náà dẹ̀ dákẹ́. Ṣé gbogbo yín rántí pé Wùmí sọ ní mẹ́sẹ̀jì tí mo kà fún ilé nǹkan tí Wùmí update pé nǹkan tó pa Mohbad. Ó sọ pé Prime Boy àti àdúrà lọ ní argument. Prime Boy wá sọ fún Mohbad pé wo bá burú ẹ ṣe ń rìn mi fín, ṣọmọ ẹ̀pá burú mi ò lè ní ẹ fín bẹ́ẹ̀. Ó nínú wá bí Mohbad lè bọ́lẹ̀. Ẹgbẹ́ nǹkan tí Prime Boy ṣe sọ pé Mohbad lóhun bọ́lẹ̀ ń sìn. Ẹ tún gbọ́, ẹ jẹ́ ìfàsẹ́yìn kẹgbọ́. Ń bọ̀. For them, like I will invite my junior brother over, and he will celebrate the birthday to him. Okay. And I said, okay. Why did he chase you out? Why did he say? He chased me out at town hall, inside the car, because I was like him and his wife were having an hidden like conversation, which maybe about this or that, but I don't even know. It's his family affair, so I can't. But one thing I don't want is don't get down from the car. But on that matter, the issue that him and his wife had were like, Mohbad is fucking hot because I know him. And so it was now like, I want to get down from the car. I said, why will you come down from the car? Why are you like this now? Then I'll be the one to get down to go and clear the road. This, that. Zlatan is still on stage. Mohbad, calm down. How do you feel that they are saying you know something about his death? How did I feel? I don't even know how I feel losing him. So now they are now accusing me. So the feelings is crazy. Like, I just know God see it all. Like, so what do you want now? I want justice. I want justice for Mohbad, and I want that his wife. Why will his wife go online and start framing me? That's wrong. Ṣé kan tí Prime Boy sọ tó bá sọ pé ọ̀rọ̀ àwọn wo ni ò change nínú justice for Mohbad, ọ̀rọ̀ Prime Boy àtọ̀rọ̀ bàbá ni kò change. The same thing tó ti ń sọ láti jọ́ tí nǹkan ti ṣẹlẹ̀ ni. Ṣé mọ̀ pé Wùmí wá sọ fún wa pé Prime Boy àti Mohbad ń jà nínú mọ́tò. Ẹgbẹ́ ọ̀kan tí Prime Boy sọ. Prime Boy sọ pé Wùmí àti Mohbad they were having hidden discussion tó argue gan. Ó nínú dẹ̀ tí ń bí Mohbad. Olóhun dẹ̀ sọ fún pé kó calm down, ó ló fẹ́ fi bínú bọ́lẹ̀. Olóhun ní kó calm down, ó ní bínú yẹn ló fi léhun bọ́lẹ̀. But Wùmí jẹ́ kó yé wa pé Prime Boy ń bínú pé ṣàlàyé pé mi náà sọ ìgbà tí mo kà fún yín. Mo sọ pé báwo ni Prime Boy ṣe máa bínú pé àdúrà àrífín, mo ní gbogbo wọn jọ dàgbà ni. Àrífín yẹn máa ti jẹ́ normal way of life fún wọn. Ó ṣe wá jẹ́ pálẹ̀ ẹjọ́ ẹni, but because of Wùmí fẹ́ fún wa ní narrative pé Prime Boy ló fi ọ̀bẹ mákẹ́jẹ̀ kan Mohbad. Ló ṣe parọ́ yẹn. Ẹ wo nǹkan tí Prime Boy wá sọ sí. Ẹ wo nǹkan tí Prime Boy wá sọ. Prime Boy ní wọ́n ní hidden argument. Bèbí yẹn ní kí ni hidden argument yẹn? Ó ní family problem. Ó ní Prime Boy yìí máa sọ fún wa. Ẹ̀yin ṣáà má worry. Ó máa gbé wa débẹ̀ tá bá dé court. Wùmí, kí ló fa gbogbo ọ̀rọ̀ yìí fún ẹ Wùmí? Wùmí, èmi àti ẹ orí social media máa dàrú títí weekend yìí. Nǹkan tí máa gbé jáde fún ẹ. Tó bá bọ́nú ẹ̀ ṣó lucky.
títí Friday o lè mú gbogbo page mi wálẹ̀ o ẹ lè mú anything wálẹ̀ ṣùgbọ́n ẹ lè mú mi wálẹ̀ ẹ dẹ̀ lè mú ohun mi wálẹ̀ Wùmí títí Friday máa wá jíṣẹ́ fún ẹ gbogbo yín ẹ lọ turn notification button yín àbíkọ yín Davido wọ́n ní chief priest Cubana priest chief priest àgbọn yẹn kó sọ̀rọ̀ látijọ́ yìí Davido wọ́n náà dákẹ́ síbẹ̀. We want to know why you gave your manager 2 million. Why were you the only person tó ní kó fún wọn lówó? On is Atlanta wà ńbẹ̀ ńjọ́ yẹn. Bàbá dárúkọ gbogbo àwọn tó wà ńbẹ̀. Kí ló dé tó fún wọn lówó kan lọ sí ọmọ yẹn? Ó ṣe jẹ́ pé wọ́n ló send 2 million. 2 million for what? Ṣé wọn náà dóhùn mi ni? Bí ṣe like ẹ tó ni máa ṣe drag ẹ Davido. Because ọwọ́ ẹ ò mọ́. Ọwọ́ ẹ ò mọ́ Davido. Mo had no fight with Prime Boy. Narrative tó fẹ́ fún wa nìyẹn. Ó ti wò pé Mohbad ti kú. Ó ti wò pé everything ti ṣẹlẹ̀ wọ́n ti sin. Òótọ́ ò lè jáde. Wùmí, God bless you. Why it is Atlanta ò ṣe fún wọn lówó kan fi sin? Ó ṣe jẹ́ pé why PA Mohbad Prime Boy gan? Mi rí Mohbad àti Davido kan really máa ṣe nǹkan pọ̀ bẹ́ẹ̀. Àbí ṣe tí rí bí tó ti collabo rí ni. Mi rí kọjọ collabo tá bá sọ pé Mohbad close mọ́. Ó close mọ́ Davido. Mohbad yìí close mọ́ Bella Shmurda àti àwọn Zalantan gan ju Davido lọ. Mi rí Davido nínú video Prime Boy, video Mohbad. Ó ṣe wáyé pé Mohbad ni PA Mohbad. Ó ṣe wáyé pé Davido ni PA Mohbad pè. Àbí kan tí mo sọ yé yín. Zalantan wà níbẹ̀ yẹn ńgbà tí Mohbad kú tó fẹ́ sin. Why tó gbowó lọ́wọ́ Zalantan? Okay, a gbọ́ pé Bella Shmurda ò sí around. Why tó gbowó lọ́wọ́ Zalantan? Why tó wá jẹ́ pé Davido tó ti travel out ni PA wá pè show love to Baba Mohbad. Davido dẹ̀ fún 2 million. Wọ́n wá ní kọ́mọ̀ ìtí kó 2 million yẹn fún Darosha o. Bàbá wá dé wá kó fún ẹ fẹ́ fi bò lẹ́nu. Ọlọ́run máa fìyà jẹ yín lifestyle. Tó o bá bọ́ta wá sọ nǹkan tó mọ̀. Sórí irun orí ẹ̀ tó dàbí orí ìwèrè yẹn. Òun ló máa fi sìn wọ́n náà gbẹ̀yìn. Ìtorí ìwọ náà mọ̀ nǹkan. Ìwọ náà mọ̀ nǹkan. Àbí kò yé yín? Wùmí, èmi àti ẹ àjọ máa mú nǹkan lẹ̀ níjọ́ before weekend ṣá. A máa jọ mú nǹkan lẹ̀. Wùmí, lọ pé gbogbo àwọn babaláwo ẹ. Lọ pé gbogbo àwọn oníṣègùn ẹ. Àní mo ní mo fẹ́ dágbára wọn wò. Kàn jẹ́ kí n sùn kí má jí. Ọlọ́run. Wùmí jẹ́ kí n sùn kí má jí. Ìgbà yẹn ló máa wò pé ń bọ̀. Ìgbà yẹn ló máa wò pé mo ń bọ̀. Ṣé Facebook tún ti dáhùn ni? Àbí kí ló ń ṣe ṣúgà báàgì gan? Ẹ kó ṣì lọ jàre kẹ má fún hypertension. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ẹ bá mi pè Davido àbí spokesperson Davido. Ó ní láti wá clear ara ẹ̀. Because ìwọ ni kọ́kọ́ ló wà ńbẹ̀. Ìwọ tó sì lé ló ń pè kó show love fún bàbá Mohbad. Why tó jẹ́wọ́? Zalantan wà ńbẹ̀. Bàbá dá ọkọ̀ gbogbo àwọn celebrity tó wà ńbẹ̀. Darosha olórí burúkú. Owó ẹ wà lọ́wọ́ ẹ̀. Bàbá lòun bá lọ́yà ńbẹ̀. Owó Mohbad wà lọ́wọ́ lọ́yà. Kí ló yẹ tí lọ́yà ò lè fún ọ lówó kọ́ lọ fi ra pọ́ sí? Why David? Why Davido? Why tó jẹ́ pé owó yẹn lọ fi ra pọ́ sí? Because wọ́n sọ fún Davido pé bàbá ò lówó tó máa fi sí Mohbad. Báwo lọ ṣe lówó tó máa fi sí Mohbad? Because at the end of the day, lọ́yà wà ńbẹ̀ tó ní gbogbo nǹkan Mohbad lọ́wọ́. Kí ló dé tí ò lè fún wọn? Kí ló dé tí ò lè fún wọn? Ẹ bá mi bèrè. Zalantan wà ńbẹ̀. Mohbad ti bá ṣe ó ti dá ṣe collabo. Kí ló dé tí ò lè fún wọn? Wùmí ní nọ́mbà Bella Shmurda. Kí ló dé tí ò lè Darosha náà dé máa ní nọ́mbà Bella Shmurda. Kí ló dé tí ò lè pe Bella Shmurda pé Bella o, ó ti dé o. A ní ìjọwọ́ tó máa fi sí o. Àfẹ́yẹ́ kókó ẹ wà ńlẹ̀ o. Ẹ ṣe gbogbo yẹn. Ṣó lórí burúkú bíi tiyín lẹ pè wá ni? Mo bèrè ní ṣó lórí burúkú bíi tiyín lẹ pè wá ni? Ṣó lórí burúkú bíi tiyín lẹ pè wá ni? Okay. Ẹ jẹ́ kí n máa lọ. Facebook, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Àwọn TikTok, they are really trying. Facebook, if you are not sharing the video for people to hear us out, I'm not going to be coming online again. I won't. Honestly. If I'm doing my best to come out, okay, pé àwọn personal thing tèmi ni mama gbé sórí. Oh, Jesus, oh my God. Okay, pé àwọn personal thing tèmi ṣé ń gbọ́ ni mama gbé sórí
video fún yín kẹ́ lè máa wò, because if I'm going out of my way tí bá ṣe gbogbo nǹkan báyìí láti máa jẹ́ kẹ́ lè máa rí mi wò tá fẹ́ máa wà up to date in everything, and you are not sharing, you are not inviting people. Ṣé ń gbọ́ mi? It seems I'm not gonna gbogbo nǹkan tí mo ní mo fẹ́ wá sọ yẹn gan, because mo kàn lè máa waste time mi kẹ́ dẹ̀ máa encourage me. When you share the video, I'm not telling you to share my own personal video now, but any video tá bá ti ń sọ nípa Mohbad, ẹ share kí gbogbo ayé lè gbọ́, kán lè rí nǹkan tá ń ṣe. Àbí nǹkan tí mo sọ yìí, because Wunmi ti pa irọ́ jìnà, ó ti fi irọ́ bò ó tọ́, ó ti fún àwọn bloggers bí Instablog olórí burúkú lówó, Instablog Naija, ó ti fún wọn lówó kó máa bá gbé irú ẹ̀. Èmi ò ní crowd tí Instablog Naija ní, but Ọlọ́run rí pé little táwa ní, a fi ń ṣe láì gbowó lọ́wọ́ anybody. À ń ṣètòrí ètí wa gangan ni, ká dẹ̀ lè rí justice àsàbíamọ. Now, if I'm doing it and you are not sharing it, it is not encouraging at all. I believe if I'm making a video, if anybody is making a video and you are not sharing, that means you are not interested in that video. I will rather keep quiet and not come and talk online, because there is no point coming online. You just want to watch and not comment and not share. Eléyìí ò ṣe pé video BJC, justice for Mohbad ni. So if you are not sharing, I think I'm not gonna come out again. Honestly, it's a waste of time. Because to me, sharing may mean another thing, fellow me. But to me, to buy enjoy video, wa share. To buy káyé mọ̀ pé irọ́ mọ̀ àtúntí ká ọmọ yìí níbi tó ti ń parọ́ wa share. Ẹ mọ̀ pé mo kì í force yín kẹ́ share. But lórí ọ̀rọ̀ Mohbad, mo ní kẹ́ share because tí Wunmi bá lọ fi irọ́ bò tó pẹ̀lú àwọn olórí burúkú tó ti sanwó fún, ẹ jẹ́ káwa náà máa fi òótọ́ ká fi máa pa irọ́ ẹ̀ mọ́lẹ̀. So tẹ́ ẹ bá share, ṣé ń gbọ́ mi, tẹ́ ẹ bá share tẹ́ dẹ̀ wá ń dà mí láàmú lójoojúmọ́, ṣe pé it is not encouraging. And you won't ṣe pé tí wọ́n pé video tá ṣe lánàá wọ́n wò dáadáa, wọ́n share, ó tún máa encourage mi láti tún bọ́ta again. Ṣé bí ṣe bá ní mo gbé gbogbo nǹkan gidigidi tó yẹ kẹ́ share by weekend wá ní náà tẹ́ ẹ ní share, báwo la ṣírí Wunmi ṣe fẹ́ tú? Oh, of course, I know some people, ìyàwó mi, I know people that share. I know. I have my constant K people. On my share. Me buy my share. Yama go on my share. And I respect you all for that. To all the sharers, I respect you. I appreciate you. Ọlọ́run á fi yín wọ̀n fáyé positively lórúkọ Jésù. Ṣé de rẹ́yìn tó jẹ́ pé ẹ kàn fi mí fẹ́ pa depression náà ni. Ó kù yín ó kọ́ lọ́n depression yín Ọlọ́run jẹ́ owó sàn. Because ọmọlọ́mọ ló kún sí àmẹ́ tó máa ṣẹlẹ̀ sí lọ́la. La ṣe ní kẹ́ share kí gbogbo aya káráyé rí gbogbo ìwà burúkú tí Wunmi ń wù. Ẹ ṣé mo dúpẹ́. God bless you. TikTok, thank you so much for sharing. Thank you so much, all of you. I mean, listen. Only small doctor. No one between Mohbad wà. Ó wà nú ilé yẹn enjoy. Tọrọ owó lọ́wọ́ small doctor. Why Davido? Ṣé Davido ló rán Wunmi iṣẹ́ ni? Why Davido? Tí bá rí ẹnìkan tó sọ pé don't mention Davido. Máa gbé yín ṣépè ni. Why Davido? Kò sẹ́ni kankan tó dàgbàdàgbà tẹ́mi ò lè dárúkọ. Tá bá rí owó ẹ níbi tí ò bá dárúkọ àdíràgì yálà yá ẹ. Why Davido? Ọmọ bọ̀tá wà small doctor wà ńbẹ̀, Sàlàdá wà ńbẹ̀, PA Mohbad wà ńbẹ̀, láyà Mohbad wà ńbẹ̀, tó wó wà lọ́wọ́ ẹ̀, tí property Mohbad wà lọ́wọ́ ẹ̀. Ẹ gba owó tẹ́ bá fi sí Mohbad lọ́wọ́ ẹ̀. Why Davido? Ó ṣe jẹ́ bí ọ̀rọ̀ bí òkú ló máa ń so mọ́ Davido lára. Ọ̀pọ̀lọ́ ní tá bá dé bí ọ̀rọ̀ a máa sọ. Ẹ jẹ́ kí n máa lọ. Ó di weekend tí bá fẹ́ wá sọ̀rọ̀. Ṣé wọ́n ti pọ́n gbé fọ́tò kan kiri? Tí Davido àti Wunmi tọ́jọ́ ya fọ́tò ní kékeré báyìí. They were so young. Ṣé gbà yẹn lọ ti ń dó Wunmi ni? Ṣé Davido ló jàbálẹ̀ Wunmi ni? Ṣé wọ́n ti fọ́tò yẹn? Mo ti rí fọ́tò yẹn ti pẹ́ bọ̀ mo kọ̀ ignore pé but gbogbo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń jọra wọn sí. Mo ti ń so gbogbo ẹ̀ pọ̀ ó ti ń jọra wọn. Kí ni Wunmi bá Davido ṣe ní at that age? Ṣé Davido ló disvirgin Wunmi ni? Kò tí ẹ̀ yé mi mọ́ gbogbo ẹ̀ ti dàrú, ṣùgbọ́n màá gbé yín débẹ̀ ńjọ́ Saturday. Because ṣé gbogbo yín rí fọ́tò yẹn? Màá lọ wá fọ́tò yẹn màá gbé síta fún yín. Mo rí fọ́tò yẹn, àwọn méjì young báyìí, Davido àti Wunmi. Wunmi is not a musician the last time I checked. So irú fọ́tò wo ló bá Davido yà yẹn? Mohbad tí wá kú tán, Davido yẹn ló wá pè. Ṣé gbogbo yín jẹ́ ìwọ́n tí pé Wunmi sọ nínú statement tó gbé síta ní last week. Ó sọ pé àwọn musician godfather
àwọn ló pa Mohbad ṣé wọ́n ti pọ̀ sọ àwọn wo ni musician godfather tí Wunmi rí fàsì Wunmi bọ́tà kò sọ̀rọ̀ okay Wunmi wọ́n kọ́ ló pa Mohbad bọ́tà kò sọ àwọn musician godfather yẹn fi fake profile fi fún mi ní bọ́ọ̀sì musician godfather yẹn èmi màá bá ẹgbẹ́ wọn sáré ìwọ má wọ̀rì fi fake profile fi fún mi ní àwọn music because gbogbo ẹ̀fẹ́ máa jọra wọn lápapọ̀ Wunmi sọ pé music godfather ló pa Mohbad àwọn wo ni music godfather Wunmi ò tiẹ̀ wá dárúkọ Cubana chief priest gan tó gbé Mohbad travel tó gbé lọ sí Kòròdú okay wọ́n sọ pé Davido kú wọn lówó tó máa fi sí Wunmi ò ṣe pé Cubana chief priest tó gbé Mohbad jáde ńjọ́ yẹn kó tó kú Cubana we don't have money to bury Mohbad o pé yẹn lọ pé Davido kó show bàbá ní love kó fún lówó tó fẹ́ fi sí ṣó jọra wọn lójú yín ni ṣó lórí burúkú ni gbogbo yín ni ṣé rò bí gbogbo wa la stupid ni ṣáyé yín fẹ́ bàjẹ́ ni àdé máa sọ̀rọ̀ ẹni máa sọ o má jẹ́ kó pa o ègbé ní fún ẹni tó pààyàn tí ò lè jíyàn kò sẹ́ni tí ò ní kú gbogbo wa la jẹ gbèsè kú ọjọ́ tá a máa kú ló yàtọ̀ gbọ́ ni ẹ máa ṣe má jẹ́ kó pa o rọra sọ o àbọ̀ lórí burúkú ni gbogbo wọn tó wà nù lẹ́jọ́ tí Mohbad kú ni wọ́n lọ́mọ kú pé Davido kó fún wọn 2 million wọ́n ní Davido fún wọn Zalata wà ń bẹ̀ ọmọ bẹ̀tà wà ń bẹ̀ lọ́yà wà ń bẹ̀ pa wà ń bẹ̀ dàgọ́sà wà ń bẹ̀ ṣọ́nà sọ pé wọ́n lówó tó máa fi ra pósí ni tó yẹ pé owó tí Mohbad owó tí Davido ṣẹ̀ṣẹ̀ sẹ́ǹdì lẹ́wà ń fún wọn lọ́ fi ra pósí ọtún wá lọ ra pósí ẹ bá wa bèrè táìmù tó fún ọ lówó pósí yẹn ọtún wá lọ ra pósí dàgọ́sà wá lọ ra pikin pósí gbogbo yẹn ní ṣoríire bó ṣe gbé Mohbad sí ni gbogbo yín ṣe máa gbé lọ́ṣẹ̀ máa gbé gbogbo yín sí torí gbogbo yín lẹ mọ̀ ń pa ẹ̀ mò ń bọ̀ fún yín jọ Saturday mò ń bọ̀ fún yín a máa jọ fa battleground ní Saturday yẹn fẹ́mi àti máa jẹ ojú yàrá ya anybody gbogbo àwọn tẹ́lẹ̀ dárúkọ yẹn máa dárúkọ wọn kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ẹ̀ ní ṣe oríire gbogbo yín ó ní Saturday fẹ́mi àti kẹyà mú page mi wálẹ̀ o ẹ̀ ní ṣe oríire ẹ jẹ́ kí n máa lọ ẹ̀yin viewers mi I love you all so very much God bless you I will see you on Saturday tẹ́ ẹ bá dẹ̀ rí mi Saturday or Friday I'm not sure but definitely you all will see me I promise you that you all will see me I have a lot to talk about but ọgọ Mohbad yóò máa ń gba time ó máa ń gba attention gan honestly but kí la fẹ́ ṣe àwọn justice náà ni and we have to get it I'm get it lágbára Ọlọ́run ṣe ti gbọ́ ẹ jẹ́ kí n máa lọ God bless you gbogbo ẹ̀yin tẹ́ ti share ẹ ṣé mo ti rí pé tí ń share ẹ ṣé ẹ pé share yẹn ló máa wú mi lórí ó ti yé yín ẹ ṣé because Wunmi ń parọ́ gan Wunmi ó rówó láti fi bribe owó Mohbad náà dẹ̀ ló ná ó lọ fún àwọn Insta blog ó lọ fún gbogbo wọn lówó ó ń fún àwọn bloggers lówó àwọn olówó ta fẹ́ pín kiri because orí òótọ́ làwa wà ẹni tó ń parọ́ kiri ló ń pín owó so owó tiwa ni ká share ká kẹ para yín anything tẹ́ bá rí kò yẹ yín anything tẹ́ bá rí tẹ́ bá fi pé ó máa encourage justice for Mohbad ẹ send ẹ sí mi mo máa ń rí but gbogbo ẹ̀ náà kọ́ ni máa reply mo ti sọ fún yín ṣé nǹkan tí mo sọ fún yín yé yín so ẹ jọ̀ọ́ nǹkan tí mo ṣe sọ pé kẹ́ ẹ mọ̀ pé tí máa ṣe fídíò tèmi ẹ wà náà tí mo ṣe fídíò ìgbà tí mo wà London ṣé gbogbo yín rántí mi ìkúkú sọ pé kẹ́ share because personal video tèmi nìyẹn but tá bá ti ń ṣe fídíò Mohbad ẹ jọ̀ọ́ à ń create awareness ni because gbogbo nǹkan tí à ń play ń sìn ìgbà tí Mohbad kú ló ti ṣẹlẹ̀ many people ti gbàgbé ń pa ẹ̀ but àwọn máa bring it out àwọn lọ́yà lè rí nǹkan dìmú bẹ́ẹ̀ àwọn inquest wọ́n lè rí nǹkan dìmú bẹ́ẹ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lè rí nǹkan dìmú bẹ́ẹ̀ ṣé nǹkan tí mo sọ yé yín so tóun bá ń pín owó tó ń waste owó tó sọ pé òun fẹ́ bò wọ́n lẹ́nu Wunmi wàá kọ́kọ́ lọ dí ìyá ẹ̀ wàá lọ dí ìdí ìyá ẹ̀ àtẹnu ìyá ẹ̀ náà kó tó wá dí wa lẹ́nu ká má sọ̀rọ̀ olóṣì ọmọ àṣé Davido gbogbo ẹ̀ náà gbóná ṣé Davido ló di virgin ẹni ó di Saturday fẹ́mi àti Davido bí ṣe like ẹ tó ni máa ṣe drag ẹ tó bá wá sọ reason tó fi fún wọn ní 2 million yẹn because ìwọ ní kọ́kọ́ ó dẹ̀ tún sílé ó sílé wọ́n tún pẹ́ kó show bàbá ní love kó fún bàbá 2 million ipò fẹ́ sin Mohbad down Bella Shmurda ò sílé but Dagosha ní number Bella Shmurda your friend don die we need money to bury him ó sọ yẹn Zalata wà ń bẹ̀ ó sọ yẹn bàbá láwọn olórin celebrity pọ̀ ń bẹ̀ but àwọn ò mọ̀ wọ́n ó sì jẹ́ pé Davido tó ti travel what is freaking happening abájọ tó fẹ́ yẹ kárí justice a máa kíkí bọ̀ ya gbogbo yín lójú ni ó ń jọra wọn náà Davido ọ̀rẹ́ ọba lọ́la Davido ọ̀rẹ́ ọba Lẹ́kì
Davido ọ̀rẹ́ ọba Lekki gbogbo enjora wọn ó di Saturday ẹ jẹ́ ká máa lọ àbí kò yẹn ẹ jẹ́ kí máa lọ máa rí Saturday ṣẹgbọ́ Davido, you need to tell us what we know because Wunmi ti jẹ́ kó yé wa pé àwọn Godfather music ló pa Mohbad àtàbádẹ̀ ń dárúkọ Godfather lẹ́ni pé èèyàn lẹ́nu bẹ̀ Davido tó bá sí ní number 1 wà wà number 2. I'm coming for you, Davido. You need to tell us why you gave your manager 2 million to give Baba. Wọ́n tún wá fún wọn ní 2 million yẹn. Ṣé ń gbọ́ mi? Wọn kò sílẹ̀ o. Wọ́n ní bí Baba ṣe wọlé lọ ṣe fún Baba 2 million. Ipe kan fi sin Mohbad. Baba wa no wo. Baba ní kó lọ kó fún Darosha. Gbogbo wọn ti plan ẹ ni. Tí Baba bá ti dé yẹn ṣá kó fún. Ó like owó tẹ́ bá ti kó fún. Kò ní sọ nǹkan kan mọ́. Ṣùgbọ́n Ọlọ́run tó ń gbénu Baba yẹn, ó ju Ọlọ́run tó ń gbénu gbogbo yín lọ. Ibi tí gbogbo yín fojú sí ńjọ́ yẹn, ọ̀nà yín ò gbabẹ̀. Baba gba ọ̀dọ̀ ẹ̀yin yọ sí yín bó tẹ̀ ṣe pé kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣùgbọ́n Ọlọ́run tó gbénú ẹ̀jọ́ tẹ pa ọmọ yẹn ó yarí ó lóun ò fọwọ́ kówó yẹn. Darosha ló lọ ra pikin coffin Darosha tí wàá lọ ra pósí yẹn ó sọ fún Baba pé 1 million lòún rà àfìgbà tá ṣìírí tú ta gbọ́ pé 40,000 naira ní Darosha ra pósí ṣé bẹ́ẹ̀ ni gbogbo yín bá ṣe múlẹ̀ ni ẹ ní tẹ́lọ́rùn òdì fún pé ẹ ti jí gbogbo owó Mohbad tán Darosha olórí burúkú aláyébàjẹ́ ó ṣojú wíwọ́ bí apá ajá ẹ wojú ẹ bó ṣe rí ojú ẹ dàbí ó dàbí ìgbàtọ ẹ mọ tọ́ bá kí ni mo fẹ́ fojú ẹ̀wé yẹn náà ojú ẹ dàbí ìbé ẹ mọ̀ ìbé tí ò straight tó ẹ mọ̀ àwọn òbé ṣe wá pé òbé póríṣiríṣi ẹ mọ̀ pé àwọn òbé kan lọ́dọ̀ ìyá oníbò òbé ó máa wọ́ ni bójú Darosha yẹn ṣe kí ni ojú ẹ dàbí òbé tó ti gbá pẹ̀rẹ̀lé tó ti wọ́ tó ti tẹ̀ olórí burúkú ó lọ ra pikin pósí ó gba 2 million ó ra pósí 40,000 ó ní jèrè Darosha olórí burúkú ọmọ gbogbo ikú tí ìyá Mohbad tí ò jẹ́ kó kú yẹn ó máa kú lọ bá Mohbad ni torí kà ní gbogbo yín odindi ọmọ lẹ pa bí pé pajá ẹ pa odindi ọmọ bí pé pa ẹ pò kété ẹ pa odindi ọmọ bí pé pa rat ẹ pa odindi ọmọ bí pé ẹ pa ológbò are you for real ẹ wá ní ká dákẹ́ èmi mo ti sọ fún yín even if I'm the only one standing to get this justice I will stand alone. Tó bá jẹ́ mi nìkan ni mo kù kí n gba justice I will stand alone. Mo dẹ̀ ti sọ fún yín tá a bá gbà legally spiritually mo mi máa sáré kàbàkàbà àfi tí ò bá sọ́lọ́run lókè ẹ̀kọ́ dé tèmi sílẹ̀ fún mi àti ẹ̀ mo ń bọ̀ fún ẹ ní Saturday wá wo orí ìjókòó sí ti ẹ̀yẹ máa gbóná bí ó máa gbóná bí with figures and facts ni màá wá sọ fún ẹ ní sọ Saturday ẹ ṣé mo dúpẹ́ I love you all so very much God bless you love you. Love you all. Bye-bye. Bukky online TV. Now you be better station. Bukky online TV. Now you be better station. Now you be you could get like TV with pure. Bukky, now you be ready. Bukky. Better story o better enjoyment. Ìròyìn tó jọjú o na dem bí bàbá. Ká polówó ọjà kájé búgbàjẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ má yí kúrò níbẹ̀ tóró léwu. Bukky online TV. Na im be better station. Bukky TV bó ṣe ń lọ làwọn tẹ̀lé.